worst thing that it came in the night. Lives and properties has been lost. The children, for them to go school now, na problem. And those money they want to spend to repair this place, we own the money together. It's only God that save us. If not so, we have recorded many casualties of our people where everybody is sleeping. When you are waking, you will just see yourself in the water with a children, with a pregnant woman, with a little children. We are crying for help. Where I'm living, I inherited it from my father. He destroyed that place. I have to move to another location to build another house. The house has been destroyed now. It has affected my family to the extent we are patching in a room. As it stands now, the house I'm patching is affecting it directly right now. The children, for them to go school now, na problem. Because before we dey see children at times, we the teachers go, we dey risk our life, they go school because the road no good. My father's house is almost about 1 kilometer and the sea. And the government of Nigeria came in. Nothing is done. And they wasted and they bastardized all government money on this thing. The government of Nigeria are deceiving us. The oil company in the sea, either in the river, either in the Bahia, is Nigeria owns it, and this is Nigeria. This is a tourist attraction to the whole Nigeria. We are the first community that practice communism in the whole of Africa. So it was not going to. If you can protect a spare part dealer, yes. If you can protect a spare parts dealer, why can't you protect a husband? If banks, private banks, would be rescued, government will come with public funds through the central bank or whatever to rescue failing banks. With public, central government money is government money. It's your money, it's my money. Why do that? I cannot do that to rescue the husband from the problem he has to do. There are some questions we need to ask ourselves. When I was growing, they said to me, when you look at somebody, I say, yeah, you be shaggy. You see that? You be shaggy. Only one finger is pointing at you, everything. These three are pointing at me. So there's nothing wrong with modernization. I am all for it. But that is to add voice to the hues and cries already on the floor for government to address the issue of herdsmen. No matter how. While the world focuses its attention on Russia and Ukraine, southern Kaduna is burning to ashes. Every day it is a tale of how villagers are rounded up in the middle of the night or even in broad daylight, shot at, macheted, raped, kidnapped for ransom, while their homes and everything is burnt to the ground. The narrative has been twisted by the government of the day. Of course, who can fight a government when they say blue is green and green is yellow? Who can fight a government whose tribesmen kill at will, and when others come out to defend themselves, they send in the military to seize their bows, arrows, machetes, catapults and knives? President Muhammadu Buhari, you have failed the people of southern Kaduna even though you are not the chief security officer of that state. Your brother Nasir El-Rufai has shown us nothing but hatred. He watches as these crimes against humanity are perpetrated against our people, and the more you look, the less you see. Hand of Esau, but the voice of Isaac. On Sunday, the 20th of March 2022, there was a massacre at Kagoro with over 33 lives lost. Kagoro has seen more than 7 attacks in the last 3 months. Sometime last year, we buried 38 villagers from Abun and Madamai communities. Over 40 were killed at Kukumdaji. Zikwe has buried 15. Zawokataf has lost over 600 people. Adra communities have lost over 1,200 people. Let us not talk about the villages deserted numbering over 120. Children no longer go to school, but have assumed the roles of vigilantes in their localities. What we are seeing is a deliberate act of wiping out a certain people based on their tribe and religion, while the world keeps mum. What is happening cuts across the middle belt of Nigeria to include southern Kebbi, northern Niger, the FCT, Kogi, Benue, Kwara, Plateau, Nasarawa, southern Kaduna, southern Gombe, southern Bauchi, Taraba, southern Adamawa, and southern Borno states. Over 200 ethnic groups with a population of over 40 million being a target of annihilation by a murderous Fulani people who deceive the entire world that it is a farmers' herders conflict.
Governor Nasir El-Rufai, you are a colossal failure because you have failed to protect the people you promised to secure during your campaign days. These people are now scattered in hamlets and feeding at the mercies of other people. You are a total failure, and no matter how far you've come in this life, posterity shall see you as a combination of little Hitler, little Putin. Brigadier General Issa Ali, I mince no words with you, but the rank of an army general has been watered down under your watch as the commander, Operation Save Heaven, Jaws. You watched the massacre of helpless villagers under your watch, and no arrests have been made. It's a vigilante leader not better than you. The Nigerian Army, Air Force, Navy. Yoruba máa dá dúró. Yoruba will stand as a nation. Káwọn ọlọ́pàá lọ sọ fáwọn ọ̀gá wọn pé wòlíì kan sọ̀sọ̀kúsọ tí Ọlọ́run rán. I want the security personnel to go and report same that a prophet was saying what God sent him. Yoruba máa dá dúró l'Olúwa sọ fún mi. God told me that Yoruba nation will stand. Yorùbá máa dá dúró. Yorùbá nation shall stand. Kí gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní gbogbo àgbáyé àti ní Brazil. That all Yorùbá lineage all over the world. Olúwa ní kí n sọ fún yín. The Lord asked me to tell you. Pé kò sí nǹkan tí àwọn Fúlàní lè ṣe lórí ọ̀rọ̀ Yorùbá. There is nothing Fulani can do on Yorùbá matter. Ìjọba tó wà ń bẹ̀ yìí. This particular government. Olúwa lóhùn ti arrest wọn láti inú ọ̀run. The Lord said he have arrested them from heaven. Olúwa sọ fún mi ní. God told me. Ohun tí Olúwa ń sọ lèmi ń sọ jáde. I am saying what God has said. Olúwa ní àwọn kan ti wà tóun ti arrest tóun ti kó wọn sí ìgbèkùn. A kàn ń wò wọ́n bí ènìyàn wọn ò sì ń ṣènìyàn mọ́ nínú ayé. The Lord said many people among those that are ruling us presently. The Lord said he has kept them. We are just looking at them in physical. Èmi ò rí pé ẹ dìbò lórílẹ̀-èdè yìí. I've not seen any election coming up. Kàn kó bọ̀ wá. Àwọn ọmọ wọn ló wà ń bì tó ń bá wa ṣọ́ mọ́tò. Kàn kó bọ̀ wá kó wá fi kó mi. Èmi ò bẹ̀rù. I don't fear. Ẹni tó pè mí tó sì ní ẹ̀mí mi ni èmi bẹ̀rù. I only fear the person that called me that owes my soul. Olúwa sọ fún mi wípé. The Lord told me that. Ìdí tí òun fi mú àwọn ọba kúrò òun rò pé wọ́n máa gbọ́ràn ni wọn ò gbọ́ràn ṣùgbọ́n òun á tún máa ṣàwọn gan òun á ṣàwọn léra wí. The Lord said. Reason why he is taking away traditional rulers was because they refused to obey him. That's why he is taking them out of the land. Olúwa ní ọmọ mi. Ohun tí mo rán ẹ sọ jáde kí gbogbo àgbáyé gbọ́. And the Lord told me that I should tell you what he has told me to deliver to the whole world. Olúwa máa ṣàwọn pírípírípírípírí. The Lord says he's going to be taking them one after the other. Pé òun ti ń ṣàwọn pírípírí. The Lord said yes. Ó máa rush wọn báyìí. Now he's going to rush them. Ẹ kàn gbọ́ pé ọba kan kú bí ọba kan tún kú náà ọba kan tún kú wájú. Olúwa ní òun ni òun fẹ́ jẹ́rìí agbára òun nípa orílẹ̀-èdè yìí. Nípa orílẹ̀-èdè yìí. The Lord said he's going to manifest his power concerning this nation. That's why he has warned all the traditional rulers, but they refuse to obey God. The Lord said he's going to be taking them one after the other now. Olúwa wí pé. The Lord said. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ló máa mú kúrò. That many ministers of God. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ló máa mú kúrò. Many ministers of God shall be taken away suddenly. Èyí tẹ́ expect. Even the one that you don't even expect. Pé ó lè kọjá lọ máa kọjá lọ. That will go away, will suddenly depart. Nítorí pé wọn ò bá àwọn Ọlọ́run ṣiṣẹ́ mọ́. Because they are not working with God. Olúwa lóhùn bínú. The Lord said he's really angry. Sí orílẹ̀-èdè. To this nation. Àti sí àwọn alágbára tó wà ńbẹ̀. And to the powerful men in the nation. Ẹ̀yin alágbára. The powerful ones. Tẹ́ ẹ rò pé ẹ̀yin lẹ ní èní. That you are thinking that you own today. Mo máa rí yín wípé ẹ mà ní ọ̀la mọ́. I am saying you like somebody that no own tomorrow. Olúwa ló fi rán mi. It's God that sent me. Mi ò sì gbowó lọ́wọ́ yín, mi ò bá yín jẹ, mi ò bá yín mọ́. I'm not drinking, I'm not whining with you, I'm not collecting money from you. Ìlú mi ni eléyìí. This is my native town. Orílẹ̀-èdè tèmi ní Yorùbá. The Yoruba nation is my nation. Ó sì ní ohun tí Ọlọ́run fẹ́ fi mi ṣe níbẹ̀. And God has a purpose
to submit Mo here. ṣe ń rán mi sí yín. That's why he's sending me to you. Díẹ̀ ń bọ́. And as you are hearing, Ẹ̀yin ọba ń ṣe ìgbéyàwó. the traditional you are getting married, Inú yín ń dùn. you are happy. Bí ìlú ṣe rí. And with the situation of the nation, Ẹgbà ń bọ̀ lọ́dọ̀ yín o. the king is approaching. Olúwa sọ fún mi. God told me that Yoruba nation will stand. This is good news to all. But first of all, write this number down. 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising. Wow! The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive. Interesting. Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable. Àwọn ọmọ Odùduwà. Ayé ayé wa ooo. Ẹ o, àwọn àgbà bọ̀ wọ́n ní ẹni tí ò dúpẹ́ orí ẹgbẹ̀fà ó ti bẹ́ gidi náà orí ẹgbẹ̀je. Ìdí nìyí tí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá Community in Safe Hands YCSA ẹgbẹ́ tó wà fún ìrànlọ́wọ́ àti ìdàgbàsókè ọmọ Yorùbá jákèjádò àgbáyé ṣe ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá sọ̀rọ̀. The Holy Yorùbá, the Book of Oòduà, ìwé mímọ́ Yorùbá tí bàbá Sheikh Abdulrahim Àdúrà nígbà Chief Imam Yorùbá ṣe fọ́dún mẹ́rin lédè mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, èdè Yorùbá, èdè òyìnbó, èdè Faransé àti èdè Arabic. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ síwájú wípé ìwé yìí ló tú pẹrẹpẹrẹ ọ̀kan ọ̀jọ̀kan àwọn àṣírí gbogbo ọgbọ́n àrékérekè tí àwọn Arábí ń dá lọ́jọ́ tó pẹ́ láti sọ àwa ìran ọmọ aládé dẹrú, lẹ́yìn tó sì ti sọ èyí tó ń jẹ́ òkodoro ìtàn àwọn ọmọ Yorùbá lédè ọ̀tọ̀ọ̀tọ̀ tí yóò fún àwọn elédè mìíràn láǹfààní láti gbọ́ àgbọ́yé ohun tí a ń pè ní ọmọ Yorùbá yàtọ̀ sí èyí tí àwọn ìkànnìyàn sọ nípa wa. Láìsí tàbí ṣùgbọ́n ìwé yìí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún wa fún àṣeyọrí òmìnira Yorùbá léyìí tí a ti ń wá lọ́jọ́ tó pẹ́. Tẹ́ ẹ bá gbàgbé tẹ́lẹ̀ rí a ti sọ síwájú wípé a nílò 5 million naira láti fi tẹ ìwé yìí kó pọ̀ yanturu kó kárí ilé kó kárí oko. Gbogbo owó tí a ti rí wọlé fún ìwé yìí kéré púpọ̀ láti ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ fún gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú jákèjádò àgbáyé. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ síwájú, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn Yorùbá dẹnudẹnu tẹ́ ò fẹ́ jẹ́ kásà àti ìṣe Yorùbá parun, à ń bẹ̀ yín pé kẹ́ dákun kẹ́ rà wá kalẹ̀ kí a rí ìwé yìí tẹ̀. Bẹ́ẹ̀ náà mọ̀ wípé àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà. Bẹ́ẹ̀ àjòjì ọwọ́ kan ò gbẹ́rù lórí. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere bàbá Imam ti sọ.
for education, entertainment, and information. Ijele FM is a station to listen to. Ijele FM, Istanbul, Turkey. Mo kí ẹ̀yin bàbá àti ẹ̀yin ìyá wa lónìí, mo kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Gbogbo ẹ̀yin aráalé, ṣe dáadáa ni abálé lónìí o, ṣe gbogbo ẹ̀ ń dùn, ṣe òun dùn re. Mo kí gbogbo wa pátápátá. Mi ò rí ohun fáyọ̀ bí ò ṣe kí n máa dúpẹ́, torí pé ẹ̀yin ni èjìká tí ń gbé aṣọ ní èyí tí ò jẹ́ kí ara kí ó tẹ́. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní ojú agbágbé lónìí. Lẹ́yọ kọ̀ọ̀kan mo kí gbogbo yín wípé ẹ ṣeun o, ẹ kú àdúrótì, ẹ kú gbogbo ìgbà tá a bá ti wà lórí ètò báyìí. Gbogbo ẹ̀yin, mo mọ̀ wípé ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí, èrò kọ́ ní ènìyàn ni yín. Bẹ́ẹ̀ ni, ó sàn kéèyàn rí àwọn ènìyàn tó ń wo ètò ènìyàn ju wípé kéèyàn rí ọ̀gọ̀rọ̀ èrò lọ. Fáìlì yàtọ̀ sí fàlé, òjò yàtọ̀ sí òjò, òjò náà yàtọ̀ sí ó yàtọ̀ sí òjò. A lè fi igbá ká fi wé ìgbà, bákan náà ni ìgbà yàtọ̀ sí ìgbà. Bẹ́ẹ̀ ni, ènìyàn yàtọ̀ sí èrò. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Wọ́n ti kọ́ lé yín, ṣùgbọ́n tó bá ti lè dá ìran jẹ, ẹ ṣeun o, a máa rere bára wa ṣe. A ò ní fi ara wa ṣe àwátì. Àdúrà tí mi ń rawọ́ sí Elédùà ni wípé nígbà tí iṣu ilẹ̀ Odùduwà bá máa jiná, wọn ò ní fi ẹnikẹ́ni ṣe àwátì láàrin wa. Àjọ máa délẹ̀ lérí ni pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Bàbá mi Odò àti dé, bàbá mi Tẹ́rì ọmọ aládé, mo kí yín, ẹ káàbọ̀ sí orí ètò. Ìyá mi Ìdáyàtù Múráìnà, bàbá mi Adégòkè Àkànní, ìyá mi Oyètádé Blessing, Treasure Road, mo kí gbogbo yín, ẹ ṣeun. I have lived in Kaduna before during Makarufi and Lamadi Sambo. Kaduna is not like this. Ìyá mi Ìdáyàtù, ẹ ṣeun. Ìyá mi Esther Robinson, wọ́n ní ẹ kú iṣẹ́ olóòtú. Odò àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀ láṣẹ Èdùmàrè. Yoruba nation now, no going back. We move. Ẹ ṣé gan. Kaman Shitu, mo kí yín sà, ẹ káàbọ̀ sí orí ètò. Bàbá mi James Lincoln, ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ pẹ̀lú £10 tí ẹ fi ṣọwọ́ sí wa. God bless you. Àgbà náà ò ní mọ ibi tẹ́ ẹ ti mú owó yìí jáde o. Agbára lọ́wọ́ Ọlọ́run, iná ò ní tán owó yín o. Ẹ ṣeun púpọ̀. Bàbá mi Agbájé Wàsíù Olúwafẹ́mi, mo kí yín, ẹ káàbọ̀ sí orí ètò. Ìyá mi Kíkẹ́ Táíwò, mo kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò lónìí. Ẹ̀yin èèyàn wa, mo kọ́kọ́ fẹ́ fi Ọlọ́run bẹ̀ yín. Táìtù alẹ́ ètò ní part 2 tàná ni. Déètì tí ó wà lórí ẹ̀, àwọn amójú ẹ̀rọ wa ni wọ́n fi wà wára, torí pé ó pẹ́ kí a tó wọnú stúdíò. Sáré kanjú, sáré pápápá tẹ́. Òṣèré náà níjẹrin nìyẹn tí a fẹ́ type when are we declaring Yoruba nation. Ṣùgbọ́n àwọn olóyìnbá máa pè ní typographical error. So lọ type when are declaring Yoruba nation. Typographical error ni, ẹ gbà bẹ́ẹ̀ fún wa. Níbo ni ká ti bẹ̀rẹ̀ lónìí? Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé apá kejì ètò ti àná òun náà ni a gbé wá lónìí. Ẹ bá wa share rẹ̀, ẹ subscribe sórí channel yìí, ẹ̀yin èèyàn wa. A fẹ́ fi òkò kan kí a fi pa ọ̀pọ̀lọpọ̀ ẹyẹ lónìí. Ní ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀. Bákan náà lè ní jẹ́ ọjọ́ tí a gbọ́dọ̀ tu iná jáde lẹ́nu. Ká sọ òótọ́ fún àwọn tí wọ́n ṣetán láti gbọ́, àwọn elétí ọmọ. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á fún wa ṣe. Gbogbo Mùsùlùmí pátá, mo kí gbogbo wa. Mo sálámọ̀ kí n tó gorí ètò lónìí. Ẹ̀mí àṣíkà
lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ìyá mi Medina Ọlákẹ́mi Mukeyima ẹ káàbọ̀ sí orí ètò, ẹ ṣeun ẹ pẹ́ fún wa. Wọ́n ní kí a wí fún ṣaran kí ó yé ṣe àrán mọ́, kó yé ṣe àrán mọ́. Wọ́n ní ká rò fún ṣaran kó yé ṣe àràn. Ká wí fún akúwarapá kí ó yé fi tọ́ ọmọlé. Ká má gbàgbé láti rò fún ọ̀bùn ràìràì kó yé fi ìtọ̀ lògbà. Bàbá mi Àkànjí Suleiman mo kí yín wípé ẹ káàbọ̀ sí orí ètò lónìí. Ẹ ṣé gan. Ìyá mi ní I don't know why the notification don't pop up again. Kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn ń complain o. Ẹ jọ̀ọ́ a máa gbìyànjú. Nǹkan méjì ni mo fẹ́ kí a ṣe lórí ẹ̀. Ìkíní ni wípé ẹ bá wa lọ sí orí setting yín kẹ́ ẹ bá wa wò ó. Torí tẹ́ ẹ bá tẹ subscribe, tẹ́ ẹ bá tẹ bell tó wà níwájú subscribe yẹn, ẹ ò ní rí notification. Tẹ́ ẹ ní subscribe nìkan, tẹ́ ẹ bá subscribe tán ẹ tún tẹ bell yẹn, a wá fún yín ní options. Ẹ máa click lórí all. Tẹ́ bá click lórí all yẹn túmọ̀ sí gbogbo nǹkan tá a bá ń ṣe lórí ìkànnì yìí á ti notify yín. Tó bá ti notify yín ẹ lè mọ̀ wípé a ti wà ní orí ètò. Ẹlẹ́ẹ̀kejì ni wípé èmi máa gbìyànjú láti lọ sí orí setting mi láti lọ wò ó bóyá láti ọ̀dọ̀ wa ni. Ẹ ṣeun púpọ̀. Ìyá mi ní Medina Ọlákẹ́mi ó ní not until I turned my TV. Ẹ ṣeun mà. Ẹ tún ṣẹ̀kẹ̀ dáadáa mà, ẹ wò dáadáa. Ṣé nígbà tẹ́ ẹ subscribe tán ṣe click lórí bell? Tẹ́ ẹ bá click lórí bell ẹ tẹ subscribe padà kẹ́ unsubscribe. Tẹ́ bá unsubscribe tán ẹ tún subscribe padà. Tẹ́ bá ti wá subscribe padà ẹ wá tẹ bell tó wà níwájú. Ẹ mọ àwọn aago tí aago ẹlẹ́pọ̀n tó máa ń lò ní abúlé lọ́jọ́ kìíní àná ní church ní Anglican church gbọ́n àwọn Orthodox churches sign ẹ̀ lẹ́ máa rí ń bẹ̀, ẹ máa ti click ẹ̀, tẹ́ bá ti click ẹ̀, once tẹ́ ti subscribe ẹ̀ click bẹ́ẹ̀ yẹn. Any program tá a bá ń ṣe ń bí á ti farahàn lọ́dọ̀ tí yín bẹ̀. Ìyá mi ní everything is on set. Okay, kan tẹ́ máa ṣe ni pé ẹ unsubscribe kẹ́ wá subscribe padà kẹ́ tuntun bẹ́ẹ̀lì yẹn tẹ̀ lọ́dọ̀ tiwa náà tá a bá parí ètò á gbìyànjú láti wo setting. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn mi. Ṣé ẹ ti sign petition yín? Petition yìí ń lọ o. Tó bá pé tẹ́ ẹ bá síbẹ̀ mo wí fún ọ o ọrùn mi mọ́ o. Mo ti wí ti tèmi o. Ẹ jẹ́ ká tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ìjọba Nàìjíríà location 419 tí wọ́n ti bá wọn. Òpó iná lọ̀gá àsùnta bẹ́ẹ̀ ni. Orí mi ò ní dìrù láéláé. Ẹ̀yin kọ́ ìyá mi Medina Ọlákẹ́mi, ẹ̀yin kọ́ ń bẹ̀. Orí mi ò ní dìrù láéláé. Òpó iná lọ̀gá àsùnta. Ìyá mi kan ló máa ń sọ bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní àná kọ́lọ́hún dẹ̀lẹ̀ fún wọn. Ó ní èmi kẹ̀ orí mi ò ní dìrù, òpó iná lọ̀gá àsùnta. Bẹ́ẹ̀ ni bó ṣe máa jẹ́ nìyẹn. Ìdààmú ìdàrúdàpọ̀ ti bá wọn torí ẹ̀ náà ṣe ń sá kíjokíjo ININ kìnnìkan. Àgbọ̀nà ìbúrú yọ sáwọn ọlọ́tẹ̀. Bẹ́ẹ̀ ni ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ sign petition yìí àfi Elédùà àbẹ̀yìn. Ẹ̀yin tẹ́ ń lọ sórí Facebook o, petition yìí ò sí lórí Facebook o, orí Google Chrome ní petition wà. Orí kíní ló wà òmìnira Yorùbá 2022.org. Orí Google Chrome ni o. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ sign. Ẹ sign fún ìyàwó, ẹ sign fún ọkọ, ẹ sign fún ọmọ, ẹ sign fún ẹ̀gbọ́n, ẹ sign fún àbúrò, ẹ sign fún ẹbí ará àtojúlùmọ̀. Ọ̀rẹ́ yín ọ̀tá tí ẹ ò kí ń bá sọ̀rọ̀ tẹ́ ẹ jọ ń sọ̀rọ̀ rárá, ẹ pè wọ́n lásìkò yìí, ẹ bá wọn sọ̀rọ̀ ilẹ̀ kóòtù òjíire. Kárìn kápọ̀ yẹni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á sìn wọ́n délẹ̀ lérí. Bàbá mi Ezekiel Adéjùmọ̀ mo kí yín sà. Ẹ ṣé gan.
ẹ̀kọ́ àdúró tí ẹ kó gbogbo gbà ajayè ńlá máa fi ogun yìí jà àtẹ̀tìjà alájàyè o àwọn tí wọ́n ń dúró síbi àṣeyọrí ilẹ̀ kóòtù òjìrè àwọn tí wọ́n ní àwọn ní lọ àwọn saboteurs àwọn ọlọ̀tẹ̀ wọ́n wá ń jà rìnrìn bí àgékù ejò lè ṣòro kankan ilẹ̀ kóòtù òjìrè ti dúró lọ́wí tuntun àwọn lórí burúkú orí wọn ti gbálẹ̀ àti lọ họ́bì òtàn bí òtàn àti lọ ẹ gbìyànjú ẹ tún wí tuntun ní kẹ́ ẹ tún wí o. yá ẹ̀yin èèyàn mi ẹ̀yin tẹ́ ẹ ti fi owó sínú Sheikh Mamaza ẹ ṣé gan my beautiful sister pẹ̀lẹ́pẹ̀lẹ́cious sister Temi Smart ẹ fi wọ́n sílẹ̀ orí wọn ti fọ́ orí wọn ti gbálẹ̀ nice one bàbá ìjìnlẹ̀ ṣe púpọ̀ ẹ káàbọ̀ sórí ètò ẹ máa bá wa share rẹ̀ ẹ bá wa share rẹ̀ ẹ jẹ́ kí n wò ó ẹ jẹ́ kí n wò ó ẹ jẹ́ kí n fi link yìí kí n fi síbẹ̀ ẹ máa dá sí warawara ilẹ̀ Yorùbá wọ́n ti ní national team ẹ̀dá tó bá níwọ̀n ní lọ wàláì tó bá ní ìṣojú ẹ̀mí òun kọ́ ni wọ́n ṣe máa lọ bí ẹnìkan ṣe sọ lánàá ní ọjọ́ kìíní àná tó ní ojú ẹ̀mí òun kọ́ ní Yorùbá àti Ìgbò máa pín pé níṣojú ayé òun kọ́ kí ló gbẹ̀yìn ẹ̀ ó kúkú àgbámìyá kátà bíi talákàn kò ní bòjì bẹ́ẹ̀ ni ní níbojì àwọn olórí burúkú somebody ó pé ó nìyẹn líǹkì yẹn nìyẹn máa fowó sínú ẹ̀ fáwọn guys wa èyí tẹ́ ẹ ti fi owó sínú GoFundMe tẹ́ ẹ ti fowó sínú ẹ̀ fún Levinati bàbá mi mo rí yín bẹ́ẹ̀ ẹ̀yin tí ẹ ti fowó sínú GoFundMe yìí fún àwọn ọmọ wa tí wọ́n ń lọ South Africa láti lọ gbá bọ́ọ̀lù international competition recognized international competition ní South Africa GoFundMe la pin síbẹ̀ yẹn àwọn kan ti fowó sí o ẹ̀yin tẹ́ ẹ fowó sínú ẹ̀ láṣẹ Ìdùmarè náà ò ní tánwó yín ẹ̀yin tẹ́ ẹ sì tún fẹ́ ṣe é tẹ́ ń pè wá lágbára lọ́wọ́ Elédùà ẹ ò ní ṣubú dànù ilẹ̀ Odùduwà àjọ máa kọ́wọ́ rìn débẹ̀ ni kẹ́lẹ́ wọn pé ilẹ̀ Yorùbá ò dúró Yorùbá ń lọ Biafra náà lọ wọ́n jọ máa fẹsẹ̀ wọn sẹ́ ní inú petition competition ọ̀hún bẹ́ẹ̀ ni bàbá mi Wariz Jinadu no just only sign the Yoruba Nation petition alone start renouncing and tearing up the fraudulent location 419 fraudulent passports and record with whatever country you seeking refuge at. bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá ti dúró this year 2022 jẹ́ kó mọ̀ orí wọn ti fọ́ orí wọn ti gbálẹ̀ ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá tẹ́ ẹ ti dìde láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba ni ẹ fi yín ṣàwátì ẹ máa fowó sínú GoFund yìí GoFundMe ẹ máa fi owó sínú ẹ̀ because àwọn ọmọ wa wọ́n máa need kit. a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ kóra jọ gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ìrìn yìí mo sọ fún yín pé àwọn ìrìn kan wà táwọn èèyàn wá rìn lábẹ́nú tẹ́ ẹ lè mọ̀ ó dìgbà tó bá ti ta ẹ mọ̀ pé tẹ́ ẹ bá fi iṣu sínú ebè èbù lẹ máa fi sínú ebè wọ́n ní kí ló ń jébù kò ń ṣe túbà o kò ń ṣe iṣu odidi lẹ máa gbé sínú ebè lóòótọ́ àwọn iṣu kan wà tẹ́ pé odidi báyìí lẹ máa kó sínú ebè wọ́n jù kó tó iṣu ṣùgbọ́n iṣu tí ò bá tóbi ni àwọn bíi kókó báyìí ẹ máa ti bọnú ilẹ̀ ṣùgbọ́n èbù ni wọ́n á gé wọ́n á kó sínú ebè tó bá ti wá hù wọ́n á ṣáà máa roko sí ó dìgbà tí wọ́n bá mọ̀ pé wọ́n ti rí sáìn lórí igi pé iṣu yìí ó ti gbó wọ́n á wá wú ìjáde ìgbà yìí làwọn èèyàn á ṣe wá rí pé
ṣẹlẹ̀lẹ́yẹ oúnjẹ ó ti dé bẹ́ẹ̀ ni ẹ máa wó iṣu sẹ́nu ẹ máa kó iṣu sínú ìṣà inú kòkò ẹ máa fi gúnyán ọbẹ̀ ẹ̀gúsí pẹ̀lú òkété ẹran òkété tó ká ẹ̀yìn Oǹdó ẹ ò kì í jẹ òkété ẹ miss bẹ́ẹ̀ ni báwọn èèyàn wá ṣe ń ṣiṣẹ́ ní underground lélẹ́yẹ gbà tí wọ́n bá ṣe tán tó bá jáde á wá di ọbẹ̀ torí náà ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n kóra wọn jọ láti gbé Yorùbá Nation Football Federation tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n wá ṣe títí lábẹ́ aṣọ táwọn èèyàn mọ̀ bó ṣe yẹ ká máa ṣe nǹkan lélẹ́yìí kì í ṣe ká má ì tí ì so ká ti gbé síta ká má ì tí ì ṣe nǹkan kan àwa rèé o a ti gbàdá lọ́wọ́ Fúlàní àwa rèé a ti pa Fúlàní 6 ta ló ràn yín iṣẹ́ kọ́ńtà bá fi pamọ́ ló níyì ẹ rí bó ṣe jáde báyìí pé ó níyì lójú gbogbo ọmọ kóòtù òjíire ẹ̀zálẹ̀ bíi petition yẹn ṣe rí ńgbà tó jáde náà nìyẹn nígbà tí wọ́n pòpọ̀ lábẹ́lẹ̀ pòpọ̀ lábẹ́nú kò sẹ́ni tó mọ̀ ẹ̀ẹ̀kan bá ó kàn jáde ní wàá ó yí jáde báyìí ẹ̀rù bà wọ́n àyà wọn já àwọn ọ̀tá ẹ̀rù bà wọ́n ìyẹn ló ń pè ní ṣẹ̀rù bà wọ́n já wọn láyà kí wọ́n lọ po fárífárí gamali 20 ẹ̀yin dádì wa ẹ rántí gamali 20 ọ̀gá kan lábúlé wa ń gbà yẹn ọ̀gá Gebu wọn ló bá yàwó níyàwó lájọṣepọ̀ ó wá lọ mú ògógóró ó wá da fárífárí sínú ẹ̀ ó gbé mu ọ̀gá Gebu tí mo fárífárí wọ́n gbé po wá fún ó ní èmi gangan láàrẹ̀ ìfálífálí ẹ̀ lè pa mí mo ti mọ ògùngùn tójú fálífálí ogójà lọ̀gá yẹn àṣẹ ọwọ́ ìyá ò tí ì bọ́ ọmọdé ìyá ìtọ́yà lọmọdé sọ pé kò ní dáa fẹ́ni tó nà nígbà tí kinní yìí bẹ̀rẹ̀ iṣẹ́ wọ́n á di iṣẹ́ lọ́rọ̀ kò mójú tó bẹ̀rẹ̀ sí ní mu omi àgbọn àtomi Ọlọ́run ni ò pa wọ́n ṣe máa ṣe nìyẹn wọ́n á fọwọ́ ara wọn jẹ oògùn wọ́n á fọwọ́ ara wọn ṣera wọn bẹ́ẹ̀ nìyẹn gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ó já wọn láyà ẹ̀yin èèyàn wa ẹ máa dùn wìtìwìtì dáńdáwì agbọ̀pọ̀ má jẹ gbèsè òun ni káwọn ọmọ Yorùbá kí wọ́n lè gbégbá orókè ní South Africa tí ọmọ Yorùbá bá lè gbégbá orókè ní South Africa pábánbárí ẹ̀ lélẹ́yìí tẹ́ ẹ̀ bá tí ì mọ̀ wọ́n máa lọ represent Africa wọ́n á lọ ṣojú Africa ní àwùjọ àgbáyé eléyìí ló dàbí World Cup àwọn kan á wá láti Asia àwọn kan á wá láti America àwọn kan á wá láti Europe àwọn ọmọ wa wá láti Africa àwọn kan á wá láti Oceania wọ́n ṣe máa wá ní gbogbo continent orílẹ̀-èdè àgbáyé lélẹ́yìí ǹjẹ́ báwo ló ṣe máa dùn tó tọmọ Yorùbá bá lè gbégbá orókè tá a bá ṣe kíni tá a bá lè gbárùkù tì wọ́n ká wú wọn lórí ìgbà tí mo tiẹ̀ ṣèwádìí pé ọgbọ́n wo lẹ fi ń finance àwọn ọmọ yìí láti jọjọ́ wọ́n ní wàláì wọn ò béèrè owó kankan lọ́wọ́ wọn wọ́n kàn fi ara wọn jìn fún ilẹ̀ kóòtù òjìrè wípé àwọn fẹ́ gbé orúkọ ilẹ̀ Yorùbá jáde àwọn fẹ́ gbé ògo ilẹ̀ kóòtù òjìrè jáde ibẹ̀ làwọn lórí burúkú kan ti ń sá tó ti sọ wípé o ò ní right láti polongo ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá nínú platform Yorùbá àwọn wèrè ibẹ̀ làwọn kan ti sọ wípé àwa máa fi ẹ̀mí ara wa sílẹ̀ láti jà fúnlẹ̀ Yorùbá bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ kò sẹ́ni tó ń ṣerú eléyìí tí orúkọ wọn máa ń parẹ́ nínú ìwé ìtàn láéláé bí wọ́n ṣe ń pààyàn ẹ̀rí kan tó ṣẹlẹ̀ ní Tìrẹ ní Sùúrùlérè àwọn kan sọ pé kò rí bẹ́ẹ̀ kínní kan ẹ̀rí bọ́n ṣe fìbọn fún àwọn èèyàn lẹ́nu wọ́n ṣe pa àwọn èèyàn dẹ̀mí wọn légbodò ìgbà táwọn wí fún ẹ pé ẹ dìde ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo l'Ákúrẹ́ ẹ dìde ẹ jẹ́ àjà fún ìlú wa àwọn dàdàǹgọ̀ní ẹ̀rù ń bà wá ni a lè jà agbára wọn lọ ọwọ́ wọn lágbára wà ọmọ tó yìí ò gbọ́n wọn ní bàbá wọn lọ́mọ yín gọ̀ ó ní tí ò bá ti kú kí ló ń pamọ́ bí ò ṣàgọ̀
àgọ́ ló ń pọ́n wọn bàbá mi àròpọ̀ mẹ́ra pẹ̀rẹ̀kẹ́ mi múyà ń tèmi ọlọ́run ní jẹ́ pẹ̀rẹ̀kẹ́ mi múyà lágbára lọ́wọ́ ọlọ́run ọba. bẹ́ẹ̀ ni bàbá mi Waris Jinadu ó ní representing Yoruba national team first in the Africa continent. bẹ́ẹ̀ ni ẹjẹ́ kan jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ tó máa lọ represent Africa ní àwùjọ àgbáyé nínú competition tí wọ́n ṣe yìí. $20, $100, $1,000, $200, $50, $10,000 kò pọ̀ jù kò kéré jù ó fún mi kò tó mi ó lè ló ń jẹ́ bẹ́ẹ̀. àwọn tí wọ́n ṣe tí wọ́n gbé débi tí wọ́n bá dé yìí wọn ò béèrè owó lọ́wọ́ ẹnì kankan. wọ́n á ní pé báwo lẹ ṣe rí owó tẹ́ ẹ fi ń fìnáǹsì ẹ̀ tẹ́ ẹ fi ṣe débi tẹ́ ẹ bá dé yìí. wọ́n ní àwọn máa ń rúra sí ni. bẹ́ẹ̀ ni ìpè tí ibi tọ́lọ̀ ń pe àwọn sí òun ni òun náà ìpè tọ́lọ̀ ń pe àwọn sí ibẹ̀ náà làwọn ń jẹ́ yìí. wọ́n ní báwo lẹ ṣe wá fẹ́ ṣe báyìí o nípa tí wọ́n bá tí kàtẹ́ ní Yorùbá gba ife yìí ṣé kì í ṣe wípé bóyá ẹ tún máa sọ pé wọ́n ní láyé àwọn kan làwọn ní ògo ilẹ̀ kóòtù òjíire ló ní kì í ṣe àwọn kàn jẹ́ ìkan lára àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá ni ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ló ní ife kọ́lọ́n jẹ́ kí ilẹ̀ Yorùbá ó gbégbá orókè. ǹjẹ́ ṣé bàbá mọ̀ nípa ẹ̀ báwo ni bàbá ṣe wá dinú tó yìí wọ́n ní ikùn àgbà báyìí lọ́bẹ̀ tí ń mì ibi gẹrẹjẹ bẹ́ẹ̀ là ń bá gbà bàbá mọ̀ nípa ẹ̀ dáadáa láti ilẹ̀ báwọn ṣe bẹ̀rẹ̀ wọn lọ́lọ́run alọ́rẹ̀ bàbá adúlọ́rẹ̀ mi bàbá o lágbára lọ́wọ́ Ọlọ́run a ò ní ṣubú dànù Yorùbá nation wọ́n ń lọ kò ní fa bẹ́ẹ̀ ni ní South Africa kò ní fa tournament. àwọn kan lè máa béèrè pé àwọn oní kò ní fa àbò ní kò ní fa títí jáde wá tẹ́ ẹ bá gbọ́ pé àwọn bàbá gbé Yorùbá lọ UNPO bẹ́ẹ̀ ni bákan náà bí UN ṣe jẹ́ bẹ́ẹ̀ náà ni UNPO ṣe jẹ́ sí àwọn orílẹ̀-èdè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gòkè àgbà tí wọ́n fẹ́ dá dúró. bí àwùjọ àgbáyé ṣe lọ́wọ́ nínú World Cup bákan náà ni kò ní fa ṣe jẹ́ ìkan lára àwọn ọmọ bíbí NPO. ẹ̀yin tí à ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ tí ayé ò tí ì mọ̀ yín kò tí ì tó àsìkò ẹ jẹ́ kí iṣu yín ó ta dáadáa kó ti gbó kó gbó dáadáa kó ta bọ̀kùà nínú ebè kẹ́ ẹ tó wà jáde. àwọn iṣu kan wà tẹ́ ẹ bá wà légbodò tí ò tí ì gbó ẹ rí ìdí a máa funfun tẹ́ ẹ bá gbé tẹ́ ẹ bá sè é lórí iná ìṣẹ́jú 5 á ti jiná tẹ́ ẹ bá gbé sínú odò á kàn máa rọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ á máa jábẹ̀ bùtẹ̀bùtẹ̀ kò ní kó múra dáadáa ṣùgbọ́n tó bá jiná dáadáa tó bá gbó dáadáa nínú ebìkẹ́ tó wà á pé mo ń fi èrè oko ṣe ọmọ àgbẹ̀ ni mí oko náà bí mi sí ibẹ̀ ni mo gbé dàgbà. tí ẹ bá iṣu tó bá ta tónú ebè tó bá gbó dáadáa òkè kọ́rígi kọ́lọ́ ti ń kàṣe o ẹ wá rò bẹ́ẹ̀ tẹ́ bá rage ẹ rage ṣe rí iṣu tó dùn jù tó dùn gúnyán jù kì í ṣe lè tẹ́ ẹ ti bẹ ipò ara ẹ̀ kẹ́ ẹ tó kó sínú pot ẹ fọ iṣu yín dáadáa ẹ wá gé pẹ̀lú èpo ẹ kó sínú pot ẹ sè é kó jiná ẹ ra máa ho ẹ kó sínú odó ẹ gún ó máa kó mọ́ra dáadáa ó dùn jù lágbára lọ́wọ́ Ọlọ́run bí a bá gbalẹ̀ Yorùbá mechanized farming a sì máa padà sóko a máa lọ ṣiṣẹ́ àwa fi hàn wọ́n wípé yes àwọn ọmọ Yorùbá a ò kì í ṣe ọ̀lẹ Ọlọ́run ti sìn wá délẹ̀ ìlérí náà kí wọ́n wí tuntun. ìyá mi Aisha Suleiman òkèyìn bàbá mi Ẹ̀mí Ọ̀ládìméjì ọlọ́wọ́ bọ́tìnì wa lókè lọ́hùn mo rí yín mo yó mo rí yín mo yọ̀yọ̀yọ̀ mo rí yín mo jójójó. ìyá mi Aisha Suleiman wọ́n dáadáa fún yín bàbá mi odò àgbèwá o
Yoruba nation now àṣẹ wà ẹ ṣeun ìyá mi Dayati Muraina ní yes o mẹ́ra pẹ̀rẹ̀kẹ́ mú ìyá ń tèmi o àṣẹ wà o ìyá mi Kíkẹ́ lọ́mọ láfíà jí wọ́n ní ẹ̀ka alẹ́sà bàbá ìjìnlẹ̀ ẹ̀kọ́ ètò sà Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ kí ó rẹ̀ yín sà Yoruba nation now no going back in Jesus name amen. Kàkà kó rẹ̀ mí máa mú rẹ̀ rodò máa fi wí ọ̀fẹ́ gbéra bẹ́ẹ̀ ni pírí lológo ń jí a ò kí ń bókùnrin ẹyẹ lórí ìtẹ́ orí ẹlẹ́gàn ti fàyà dànù orí àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ti bàjẹ́ a máa já pẹ̀tẹ̀pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni àdàbí Láìsí Abéṣùpínlẹ̀ àtàwọn ọ̀tẹ́ bẹ́ẹ̀ ni ẹjẹ́ ṣe báyìí igbákejì ètò wa tòní ọ̀rọ̀ ló káyà ọba lára tó ní òun yìí ọ̀bọ mo ní ijó tó bá káni lára ládìkú kùjó mo ti gbàgbé àti ìdárúkọ èyí tẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ orúkọ wa nìyẹn lórí ètò ìjìnlẹ̀ rédíò lélẹ́yìí nílùú Istanbul orúkọ tèmi kò tí ì yípadà ìjìnlẹ̀ Marcus apèdègbà gbogbo ilẹ̀ Turkey Guru Maharaja dẹ́rìn pòṣónú ike bàbá onírùngbọ̀n yẹ ókè Mr Sports mo dé lálẹ́ tòní mo dé sí wọn lọ́rùn o bẹ́ẹ̀ ni a ti dé gbogbo ẹja sí wọn lọ́rùn ẹ sọ fún wọn pé ẹni tó bá gbìyànjú láti gbé gbogbo ẹja mi lọ́nà ọ̀fun ni eegun tá a fi kájá lọ́rùn kò sí ní tájá fẹ́ fi ṣe bẹ́ẹ̀ ni kò sí ní tán lè fi wá ṣe bọ́lọ́hún ò bá pa wá lógún ọdún bàbá ẹnìkan lè rí wa gbé ṣe mo ti láwọn bàbá àti àwọn ìyá wa lẹ́yìn wa bẹ́ẹ̀ ni àbá ti ń ṣètò tẹ́dùmọ̀rí bá ti ń gbàkóso rárá kò sí fòyà bẹ́ẹ̀ ni bàbá mi Dáre David wọ́n ní ẹ̀ ló bàbá ìjìnlẹ̀ ẹ̀kọ́ ètò ẹ̀ka alẹ́ ẹ̀kọ́ iṣẹ́ Ọlọ́run amúwadé ilẹ̀ ìlérí ayọ̀ àmín. ẹ̀yin ènìyàn mi ṣé àlàáfíà ni ẹ wà gẹ́gẹ́ bí mo ṣe wà níhìn yìí bí ó bá jẹ́ bẹ́ẹ̀ ọpẹ́ ni fún Olúwa. Ìdí pàtàkì tí mo fi wá síwájú wa ní àṣálẹ́ yìí ni wípé a fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ kóòtù òjíire. Yorùbá ni mí tọkàntọkàn non-negotiable ilẹ̀ Yorùbá non-negotiable ẹ̀dá tó bá gbìyànjú láti negotiate ilẹ̀ Yorùbá a jẹ́ pé ilé ayé ẹ̀ ti fẹ́ porúkú olúkúrúmuṣu. ẹ̀yin ọba ẹ jẹ́ n kọ́kọ́ ta sí lónìí ẹ̀yin ọba kan nílẹ̀ Yorùbá pàápàá jùlọ nípínlẹ̀ Ògùn tẹ́ǹta ilẹ̀ Yorùbá nípínlẹ̀ Ògùn bó ba ayé ò rí yín tọ̀run wò yín ènìyàn méjì ò kí ń pàdánù rọ̀ bẹ́ẹ̀ ni tá à ń tàn ò tiẹ̀ mọ̀ ẹni tó ń tan ní ń kọ́ ẹ̀ wá pọ́nrọ́ léwé ẹ̀ ń ṣera yín ẹlẹ́yìn ṣènìyàn ènìyàn ò kí níkà méjì kó má fi kan ṣera ẹ̀ láéláé ẹ̀dìẹ yín yàgbẹ́ sínú ìṣàsùn ó ń ba ilé ìkẹyìn ẹ̀ jẹ́ ó lóun yàgbẹ́ sínú ìṣàsùn ọ̀bẹ ń wọlé ara ẹ̀ ó lóun bàkàn nínú jẹ́ ẹ wá gbé ọjọ́ iwájú yẹn wá gbé ta irú yín yìí kan náà lẹ́ńlẹ̀dí àpòpọ̀ pẹ̀lú àwọn Fúlàní tí wọ́n fi ń pa àwọn ọmọ yín ní 2, 3, 4, 5 ẹ má gbàgbé ṣé ẹ gbàgbé nǹkan tá a sọ lánàá gbogbo yín pátá ni wọ́n ti kọ ìwé yín ọjọ́ tí wọ́n máa pa yín gbogbo ẹ̀ pátá ni wọ́n ti sọ tí wọ́n ti kọ sílẹ̀ ṣùgbọ́n wá ṣe ni láàánú wípé ẹ fi ọwọ́ ara yín ẹ fi sign dead warrant yín ẹ fọwọ́ ara yín sign ní ẹ̀ dẹ̀ mọ̀ ẹ ń ṣera yín ẹ rò pé ń ṣe ènìyàn ẹ̀yin èèyàn mi ẹ má bínú wípé mo sọ̀rọ̀ lórí ọba díẹ̀ lénìí lóòótọ́ Yorùbá ní ká máa bọ̀wọ̀ fún àwọn àgbàlagbà ṣùgbọ́n àgbàlagbà tó bá fi rẹ̀ sípò ọ̀wọ̀ òun náà la máa bọ̀wọ̀ fún
gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti kọjá àrí ìgbọ́dọ̀ wí ikùn imú baálé. àrí ìgbọ́dọ̀ wí ikùn imú baálé. ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá ilẹ̀ yìí fẹ́ o. àwọn àgbà kóra wọn jọ lọ́jọ́ kìíní àná wọ́n lọ sáwùjọ wọ́n lọ parí ẹjọ́ nígbà tán parí ìjà tán ọmọ pé ńlẹ̀ Yorùbá wọ́n bá ní àwọn méjì ń jà o ẹjẹ́ á parí ìjà fún wọn lẹ́yìn tán bá parí ìjà tán wọ́n lè ní àtọ̀tún àtòsì ẹgbẹ́ ọtílẹ̀ ẹ kó obì tí ń dì í kẹ́ ẹ fi tẹ́ǹdì í kẹ́ ẹ múye báyìí báyìí kẹ́ ẹ fi kàn wọ́n parí ẹ̀ fún wọn tùbínùbí. nínú àjọǹgbà tán ṣe tán obì tí wọ́n gbà wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ha wọ́n ha láàrin àwọn àgbààgbà wọn ò fáwọn ọmọdé jẹ. àwọn ọmọ ọ̀dọ́ tó wà nínú tó wà láwùjọ wá béèrè pé bàbá kí ló dé ẹnìkan ò kì í jẹ́ kílẹ̀ ó fẹ́ àwa náà ń kọ́ṣẹ́ kò tọ́ sí wa ni. àwọn àgbà bá dá wọn lóhùn pé ọmọdé ò kì í jobì láwùjọ àgbà. ó dà ẹ̀kún mọ̀ pé Yorùbá wọ́n fẹ́ràn ìbọ̀wọ̀ fágbà lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ ò sọ nǹkan kan kálukú wọ́n pín àwọn padà sínú ilé wọn túká. lẹ́yìn bí oṣù mélòó kan kábíyèsí ṣàìsàn ráńpẹ́ ó wàjà wọ́n yan adelé nígbà tó tún àsìkò láti yan ọba ìlú ni wọ́n bá pe àwọn ọmọdé torí ó ní àwọn nǹkan tí àwọn ọmọdé láti ṣe láàrin ìlú kí wọ́n tó fọba jẹ wọ́n á pe àwọn ọ̀dọ́ ẹ̀yin ọ̀dọ́ àsìkò ti tó láti fi ọba jẹ o. àwọn ọmọ wa dá wọn lóhùn pé ẹ̀yin bàbá kò lè ṣeé ṣe o. kí ló dé kò lè ṣeé ṣe sẹ́ẹ̀ ọba kẹ̀ ọba ẹ̀rọ ní kankan tá a fẹ́ ṣe fún yín o. wọ́n bá pè wọ́n pé kí ló dé tẹ́ ẹ fi sọ bẹ́ẹ̀ wọ́n ní ọmọdé òjòbí lọ́jọ́ sí àgbà òjòyè lónìí ibi tó yẹn ti jáde pé ọmọdé òjòbí àgbà òjòyè àgbà ẹ má fi àgbà rẹ ọmọdé jẹ o torí ibi tágbà bá gé kù sí ibẹ̀ lọmọdé ń bọ̀ wá bá o bó pẹ́ bóyá ọmọọṣẹ́ ń bọ̀ wá dọ̀gá ọ̀gá ò lè padà di ọlọ́run láéláé. ẹ̀yin tẹ́ ẹ wà nípínlẹ̀ Ògùn ojú ni alákàn fi ń ṣọ́ orí kí ni mo wí ojú ni alákàn fi ń ṣọ́ orí o. ní agbègbè kan ẹ̀yin tẹ́ ẹ wà ní Owódé ẹ mọ agbègbè kan tí Gbẹ́ngà Daniel tí ó dá sílẹ̀ tó fẹ́ fi ṣe international market ní ìdojúkojú Old Barracks láàrin Ajílété àti Owódé nípínlẹ̀ Ògùn ẹ̀yin tẹ́ ń gbé lágbègbè yìí ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. ìjọba ìpínlẹ̀ Ògùn àti àwọn ìjọba àti àwọn ọba tó wà nítòsí wà lágbègbè yìí wọ́n ti gbé ilẹ̀ yìí fún àwọn Fúlàní wọ́n ti tẹ̀dó síbẹ̀ wọ́n ti sọbẹ̀ di ìlú wọn o wọ́n ti jẹ séríkì ń bẹ̀. ṣe rí ẹ̀yin tẹ́ ń negotiate ilẹ̀ Yorùbá nígbà tó bá yá ẹ jẹ́ ń bọ́ dígí tó wà lójú mi ẹ ti ọwọ́ bọ ojú báyìí kò ní sómi ń bẹ̀ mọ́ torí nígbà tá a bá gbalẹ̀ Yorùbá wa tán pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ni o àwọn kan gba kan blab lásán ni kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ Yorùbá kẹ̀ torí táwọn kan bá gbàgbọ́ pé a lè gbalẹ̀ Yorùbá wọn ò ní máa ṣe òṣìkiri bí ẹran aṣẹ́wó wọn ò ní máa gbélẹ̀ Yorùbá tà tí wọ́n yẹ pé wọ́n níran ọjọ́ iwájú. ẹ lọ sókè òkun bóyá wọ́n á talé fún yín tàbí talẹ̀ fún yín ilé tẹ́ ẹ rà tẹ́ ẹ rò pé ẹ rà ṣé àròpọ̀ ń ta fún yín ni wọ́n lìsẹ̀ fún yín ni wọ́n lìsẹ̀ fún yín ẹ̀yin kọ́lẹ̀ ní
torí tó bá tó stage kan wọ́n máa tí years tí ó yẹ kí lẹ́yìn dúró tó bá ti expire wọ́n á gba lé wọn padà lọ́wọ́ ẹ̀ wàá tuntun rà nítorí yín ò pé ẹ̀yin tẹ̀ talẹ̀ Yorùbá tẹ̀ negotiate Yorùbá nation tẹ̀ lè represent masses wo lè represent náà. wọ́n ti gbé opposite old barrack láàrin Ajílété àti Owódé wọ́n ti tà fún Fúlàní wọ́n ti fi jíǹkì Fúlàní wọ́n ti gbé fún Fúlàní o láti ibẹ̀ títí dé Owódé ó ti di Fúlàní. agbègbè kan wà nípínlẹ̀ Ògùn bákan náà Ẹmọ Atan láàrin Atan àti Ajíbáwo nípínlẹ̀ Ògùn ọkùnrin kan wà agbègbè kan wà tí wọ́n ń pè ní Olóko Púpọ̀ èyí tẹ́ ń gbé lágbègbè yìí a ti yé yín tó bá jẹ́ pé irọ́ ni mo pa ẹ pè wọlé sórí ètò lálẹ́ yìí ìyá mo parọ́ àbí mi ò parọ́. wọ́n ti dá ibì kan lẹ́ńbẹ̀ tí wọ́n ń pè ní Goro Garage ọkùnrin kan wà tí wọ́n ń pè ní Goro Garage òun ló ra gbogbo bẹ́ẹ̀ hectares of land òun ló rà lọ́wọ́ wọn. nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa yìí ǹjẹ́ ṣé a lè ṣerú ẹ̀ lókè ọya? ṣé a lè ṣe irú ẹ̀ ní òkè ọya? question tó yẹ kó máa béèrè léléyìí lọ́wọ́ ara wọn. ibì kan náà tún wà ní agbègbè Atan tí wọ́n ń pè ní Gateway this same man Goro Garage òun náà ló ra ibẹ̀ àtẹ̀gbọ́ pé bí i mile 2 àbí mile 12 ni wọ́n fẹ́ kó lọ síbẹ̀. wọ́n wá sọ bẹ̀rẹ̀ ìdílé nílùú yín ẹ wá lẹ́ẹ̀ dìde ẹ lẹ́ẹ̀ lọ negotiate. mo rí ibi tí ẹ̀yin ọmọ Tinubu jókòó odidi Ọ̀ọ̀ni bó tiẹ̀ kéré jù bẹ́ẹ̀ lọ ó ń gbàdúrà fún Tinubu ò lè ṣí fìlà kó kúnlẹ̀ níwájú kábíyèsí kó fún kábíyèsí ní respect kó kúkú dùn mí àti pé àwọn ọba wa ti fira wọn wọlẹ̀ lọ́dọ̀ politicians ṣùgbọ́n ó lọ sí north ó ṣí fìlà ó kúnlẹ̀ níwájú àwọn awéláwàní ìyẹn wá gbé ọwọ́ lé lórí ó wá ń gbàdúrà fún àrífín ńlá gbáà. ẹ wò ó ní táwa ń sọ lélẹ́yìí tá à ń pariwo bó ṣe yẹ kórílẹ̀-èdè rí lélẹ́yìí ìyẹn ọmọ Yorùbá. Well, ladies and gentlemen, this is inside New York City public bus. I'm trying to show us something. Gbogbo ẹ̀yin wọn Nàìjíríà ẹ kú iṣẹ́ o, ẹ tẹra mọ́ o. A ní ká gba Yorùbá nation káyé wa lè dá kí ìtẹ̀síwájú ìlọsíwájú tó nítumọ̀ kó lè bá wa ẹ refuse. This is inside one of the New York City public buses going to LaGuardia Airport. Ó kàn ní nǹkan tí mo fẹ́ fún wọn wá real quickly and briefly. Nínú public bus lásán ẹ lè charge fóònù yín free of charge òun rẹ o. A lè charge fóònù wa free of charge inside New York City buses lásán òun rẹ o. Charging terminal lélẹ́yìí o. Bó ṣe wà ní gbogbo seat ni ẹ wà another one lélẹ́yìí o attached to this seat. Another one tún nìyẹn o. Ẹ tẹra mọ́ wọn Nàìjíríà yín o. Yorùbá nation now, no going back. Odua Media reporting from New York City. ẹ ṣeun bàbá mi kò ní bàjẹ́ fún yín láṣẹ Ọlọ́run. ẹ má gbàgbé pé bàbá
Jákàndé ó ti fẹ́ ṣerú nǹkan báyìí sí ìpínlẹ̀ Èkó. Buhari yìí kan náà ló kánsùlẹ̀. Ẹ wá negotiate. Àwọn èèyàn yóò wá rí nǹkan kan gbádùn rárá. Ṣèbá Amẹ́ríkà ṣe léléyè. Amẹ́ríkà tiẹ̀ ti gòkè àgbà, orílẹ̀-èdè ńlá ni. Orílẹ̀-èdè Turkey níbi tí mo wà lẹ́ni. The same thing ni wọ́n ń ṣe fún wọn. Tẹ́ bá wọnú public bus ẹ lo free wifi. Free wifi lẹ máa lò. Tí yín ní pé ẹ kàn register. Tẹ́ bá ti register pam. Tẹ́ bá ti ń lọ, tẹ́ bá ti wọnú metro bus ẹ kàn tẹ wifi yín báyìí ó máa gbé jáde ni. Ẹ dẹ̀ enter password yín ó ti connect yín. Tẹ́ máa fi débi tẹ́ ń lọ free wifi. Tẹ́ bá mú cable yín dání ẹ charge fóònù yín. 1999 ngbà tó ní earthquake tí over 30-something thousand people kú. Nàìjíríà fún wọn lówó. Àwọn wèrè tí wọ́n negotiate ilẹ̀ Yorùbá yìí wọ́n mọ̀ o. Wọ́n mọ̀. Ibi tí Turkey wà lẹ́ni tó dé lẹ́ni ilẹ̀ Yorùbá ò lè bá in the next 1000 years. Ẹ wo ṣèbínú ọkọ̀ ṣì ni ẹ tún wò mí. So what do they expect? All right, ladies and gentlemen, toilet ni mo ń wọ̀ lọ yìí o ní advanced country. This is what we call toilet but restroom in America la máa ń pè toilet. Ẹ wo bí toilet ṣe rí. Ẹ lọ sínú ọjà Ìpọ̀nrí kẹ́ lọ bí toilet wọ́n ṣe rí ń bẹ̀. Ẹ lọ sọ́ṣọ́dì kẹ́ wo bí toilet wọ́n ṣe rí ń bẹ̀. Ìyẹn tó toilet bá wà ní o. Tọ́jà Ìpọ̀nrí yẹn mú tiẹ̀ mú dáadáa. Ẹ wo bí toilet ṣe rí. Ẹ lè gbé oúnjẹ dání kẹ́ jẹ oúnjẹ bíbá yìí láì ní anything má ṣẹlẹ̀. Wọ́n wá kọ́ ilé jọ hẹ́rẹ́jẹ bí ahéré. Wọ́n láwọn kọ́ mega market, international market. Ṣé bí international market ṣe ń rí ní western world ni ẹ lọ Côte d'Ivoire lásán bẹ̀ yẹn ká lọ wo bó ṣe ń kọ́ standard market. Gbogbo ẹ̀ ni wọ́n rí o tí wọ́n ò ní ṣe fún yín. Ẹ̀yin tẹ́ ní pé a fẹ́ dógun là a fẹ́ dájàlẹ̀. Ọlọ́run kò ṣe ojú gbogbo yín ti ń rí báyìí. Wọ́n ti ń jà. Ṣáwa la fẹ́ dógun là a fẹ́ dájàlẹ̀. Àbáwa la fẹ́ yọ yín kúrò ní ìgbèkùn. Let's continue with this video. Restroom, ṣẹ́rí bó ṣe clean. Ẹ wo. Clean and sparkling. Ṣẹ́rí mirror, everything. Clean and sparkling. Ẹ wo ibi tó mi ti máa ń jáde lélẹ̀. Ẹ lè dé international airport Nigeria kẹrin kó wà clean and sparkling báyìí. Ṣẹ́rí toilet, urinal. Ẹ wo ibi tó máa ń tọ̀ sí nìyẹn o. Eléyìí ò kì í ṣe ibi tó máa ń yàgbẹ́ sí. Ibi tó ń tọ̀ sí nìyẹn o. Ibi tó ń tọ̀ sí ó yàtọ̀ sí ibi tó máa ń yàgbẹ́ sí. Labroad. Ṣùgbọ́n ní Nàìjíríà tẹ́ bá dénú toilet gan àwọn èèyàn gangan bí toilet ṣe bàjẹ́ bí ó ṣe dọ̀tí tó wọ́n á tọ̀ sílẹ̀ ńlẹ̀ wọ́n á yàgbẹ́ sílẹ̀ ńlẹ̀. Bẹ̀tí ò sí ẹ lè dénú toilet yín sì kẹ́ wá ní pé kò tí ẹ̀ sí nǹkan kò sẹ́nibọ́dì tó máa monitor yín káyàwó àkòyìn kẹlẹ́ ẹ fẹ́ yàgbẹ́ sílẹ̀ ńlẹ̀. Láíláí bá ṣe fẹ́ kìlú wa rí nìyẹn táwọn wèrè lọ negotiate regional government tó yẹ pé wọ́n máa fi tú wọn jẹ tó ń ṣe tó fi tan bàbá Abíọ́lá sínú kòtò. Wíwà tó mi ń jáde tó bá jẹ́ Nàìjíríà ní sìn wọ́n á ti mú lọ́nà ní international airport ṣẹ́rí gbogbo ẹ̀ bó ṣe clean and sparkling. We need to break Nigeria up to save life. Ṣẹ́rí toilet lédè yóò tá à ń pè ní restroom tó bá jẹ́ Nàìjíríà ni wọ́n á ti máa ta tissue paper wọ́n á máa ta toilet roll fáwọn tó wà ní toilet. This is Odua Media Broadcasting Corporation reporting live and direct from New York. I am at LaGuardia Airport now. This is the restroom, otherwise called toilet. Ṣẹ́rí gbogbo ẹ̀ bó ṣe clean. Ẹ wọ àwọn tó ń clean toilet gan. Ẹ wọ báwọn gan ṣe dán bọ́n ṣe dùn. Wọ́n wọ uniform. Wọ́n ta tissue paper. You know, we need to break Nigeria up to save life. We need to break it up to save life. Ṣẹ́rí restroom tóbìnrin nìyẹn o. Women restroom handicap. Tọkùnrin nìyẹn. We need to break Nigeria up to save life. Break it up now to save life. Break it up to save life.
Yoruba nation now, no going back. Yoruba nation now, no going back. Ṣẹ̀rí restroom bó ṣe clean and sparkling. Gbogbo ẹ ṣe dùn. Tọ́tù ṣe artwork síbẹ̀. Ẹ lè dé Nàìjíríà kẹba bẹ́ẹ̀. Odua Media Broadcasting Corporation reporting live and direct from New York City, New York. Break it up to save life. Break Nigeria up now to save life. Thank you. Yoruba nation, no going back. Okay? Yoruba nation, no going back. Yoruba nation, no going back. Yoruba nation, no going back. Sherry Airport, bó ṣe dùn. Everything was sparkling and beautiful. Thank you. Yoruba nation, no going back. Ẹ wá compare airport pẹ̀lú airport yìí ní Nàìjíríà. Ẹ wá wo standard airport Èkó yẹn ńgbà tí wọ́n kọ́kọ́ build ẹ̀ tí wọ́n kọ́kọ́ ṣe tí wọ́n kọ́kọ́ ṣí. Ẹ lọ wo standard ẹ̀ nígbà yẹn ká wo sí bó ṣe wà ń sìn. Show improve àbó padà sẹ́yìn. So what do they expect of us now that this war is on our doorstep? Of course, there has got to be civil mobilization. And if we keep waiting for this to be centrally handled, we're all going to become, if we're not already, slaves in our own land. That for me is personally intolerable. It's not an acceptable condition. And whatever it takes, I stand ready to contribute in any way. Ẹ ṣeun bàbá mi, kò ní bàjẹ́ fún yín. Kò dàbí àwọn gbèrè kan, àwọn dìdìrín kan, àwọn òpè àgbàyà òṣì. Ẹ má bínú, ṣé mi ṣe pè ṣá ìjọ torí Ọlọ́run. Àwọn bíbí gan wọ́n lè tọ́yàn sùúrù gan. Tó máa sọ pé my Nigerianness is better than my Yorubaness. Ẹ jẹ́ á tún gbọ́rọ̀ bàbá ṣe yín kálẹ̀ kan sí jàre. So what do they expect of us now that this war is on our doorstep? Of course, there has got to be civil mobilization. And if we keep waiting for this to be centrally handled, we're all going to become, if we're not already, slaves in our own land. That for me is personally intolerable. It's not an acceptable condition. And whatever it takes, I stand ready to contribute in any way. Thank you. Àwọn ilé ni wọ́n pè ní ọmọ ọkọ. Gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá pátápátá Ọlọ́run lọ́rọ̀ ẹ̀mí yín. Ọlọ́run á lọ́rọ̀ ẹ̀mí yín. Ìbá àjọmọdé ni ìbá àjàgbàlagbà, ọkùnrin ni tàbí obìnrin. Tẹ́ ń jà fúnlẹ̀ Yorùbá tọkàntọkàn. Tẹ́ ń fi taratara ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá, Ọlọ́run á lọ́rọ̀ ẹ̀mí yín. Ẹ dàgbà ẹ dògbó. Ẹ jèrè ilẹ̀ náà. Ẹ̀yin tí ẹ sì tún wá jẹ́ ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá, Ọlọ́run á lọ́rọ̀ ẹ̀mí yín. Ẹ dàgbà ẹ dògbó láti jẹ iṣẹ́ ọwọ́ yín lẹ́kùnrẹ́rẹ́. Ó ní èrè mi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Èmi á jẹ iṣẹ́ ọwọ́ mi o. Ẹ jẹ iṣẹ́ ọwọ́ yín. Ọlọ́run á fi iṣẹ́ ọwọ́ kálukú lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí á fi dá lẹ́jọ́. Bàbá mi Orlando ọ̀wọ̀ kọ́lọ̀ndẹ̀lẹ̀ fún ó ní you cannot run from your shadow. Ẹ lè sá fún òjìji yín. Ẹ lè sá fún láéláé. Ẹ lè sá fún òjìji yín o. Bákan náà lẹ lè sá fún iṣẹ́ ọwọ́ yín, èrè iṣẹ́ ọwọ́ yín. Àwọn kan ni wọ́n ti ń tẹ̀lé bàṣubàṣu lánàá tí Ọlọ́run mọ̀ gbé wọn jókòó sórí wheelchair lónìí tí wọn ò tún lè wọ bàtà. Lẹ́yìn tí wọ́n ti jẹ gbogbo agbára, tí wọ́n ti jẹ gbogbo ìgbádùn ayé tán. Èyí tó kù ìgbésí ayé wọn báyìí inú ìnira ni wọ́n gbé ń lò. Inú ìnira. Tí wọ́n bá tiẹ̀ ti kú gan, àmọ́ pọ́n ti kú, wọ́n wà láyé bí aláìsí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ sórí átíkù díẹ̀ lálẹ́ yìí. Ká lọ sórí átíkù. Màá kàn máa brief ẹ̀ fún wa ni. Màá máa brief ẹ̀ fún wa.
torí mi ìfẹ́ kó kọjá 12 kí n tó kúrò lórí ètò yìí lálẹ́ ọ̀ bá ti nǹkan bí quarter to 12 I'm around up. Ẹ sign petition yìí ẹjọ́ torí Ọlọ́run ìyẹn ọmọ Yorùbá ẹ sign petition yìí ẹ sign petition yìí àfi títóbi Ọlọ́run bá fi bẹ̀yìn ẹ sign petition yìí kí ilẹ̀ Yorùbá kó lè tètè dá dúró ẹ sign petition yìí bẹ́ẹ̀ ṣe ń sign ẹ̀ yìí wàláhì àwọn onílẹ̀ ń gbàdúrà fún yín. APC brought militias from Mali, Syria alone, others to win 2015 polls. Baraje òun ló sọ eléyìí. Ṣáwa ìran Yorùbá ló sọ eléyìí. Àwọn náà ni wọ́n sọ. Ẹ rí fídíò kan tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta tí àwọn Fúlàní tí wọ́n ní àwọn tí wọ́n adopt nínú train wọ́n fi ènìyàn kan sílẹ̀ nínú wọn wọ́n release ẹ̀ pé àwọn ò ní gba owó àwọn ò ní the government money but government know what they want. Kí ni nǹkan tí wọ́n fẹ́? Ẹ jókòó kẹ́ ronú yín kẹ́ wò ó wípé ìjọba Nàìjíríà orílẹ̀-èdè location 419 ni wọ́n fẹ́. Tẹ́ bá jókòó kẹ́ rorí yín dáadáa you know what I'm saying is true. Tẹ́ bá dẹ̀ jókòó tẹ́ ẹ̀ bá rorí yín dáadáa it's left to you. Ó wà lọ́wọ́ yín o. Ẹni tá a bá wí fún ọba jẹ́ ó gbọ́ èyí tí ò gbọ́ ó ń tan rẹ̀ jẹ ni. Eléyìí ò kì í ṣe news mọ́ tí ẹ ti kọjá tó ti invade Kaduna airport ìyẹn ti kọjá lọ tipẹ́tipẹ́ ó kàn ṣì wà lórí kinní mi ni. Ẹ wo this is reps this is House of Rep. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ tí mọ̀ bí tẹ́ ń lọ ni o. Ẹ̀yin wèrè kan tẹ́ ẹ̀ negotiate Yorùbá nation. Ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ negotiate Yorùbá nation. Maybe we are considered jokers, reps bland service chiefs, others for not honouring invitation. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. This one came up March 31, 2022. Kí ni wọ́n invite wọn fún? The Deputy Speaker of the House of Representatives, Idris Wase, on Wednesday blasted service chiefs and the ministers of relevant agencies over their failure to honour the lawmakers' invitation. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà tí wọn ò honour lawmakers, how do you expect them to honour you? Ẹ̀yin ọmọ Yorùbá. Lawmakers summon the service chiefs and ministers of relevant ministries and agencies to appear before it in conjunction with the chairman of the Committee on Aviation, Security and Intelligence, Police Affairs, Army, Air Force, Defence and Land Transport following the recent attack on the Abuja-Kaduna rail line. Ẹ wá rò pé àwọn tó ṣe kínní pé wọn kì í ṣe collaborators pẹ̀lú àwọn service chiefs yín. So what are you telling me? Jókòó àwọn Èkìtì wọn ní ibẹ̀ ni kó ró sí. Ibẹ̀ ni ká ẹ ró sí ká ẹ dúró sí. Ká ẹ má pariwo sókè nígbà tí wọ́n ti negotiate orí yín o. Ẹ̀yin ọmọ Yorùbá wọ́n negotiate lọ lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n kò jọ o. Lágbára lọ́wọ́ Elédùà ilẹ̀ Yorùbá ti dúró. Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ tó bá jẹ́ abroad ni tó bá jẹ́ Europe ẹsẹ̀kẹsẹ̀ làwọn service chiefs yẹn even tó fi dórí president ó máa resign ní lẹ́sẹ̀kẹsẹ̀. Ìpè I'm not capable enough to lead my people. But wọ́n tún ṣakọ pé kò sí nǹkan tẹ́ lè ṣe èmi lè fẹ́ pè. I'm more than you. I'm above the law. I'm above the law. So what are you saying? Let us sit down, open your eyes before it's too late. Ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́ wọ́n kàn fún ní tip of the iceberg ò ná fún yín yẹn gbọ́dọ̀ kóra yín yọ. This is another one. Ẹ̀yin tẹ́ ń wo wípé ìjọba kí nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú tó lọ́ba tó níjòyè
ọba níjòyè my foot who told you pé àwọn òjòyè àtọba tó wà ń bẹ̀rẹ̀ dà wọ́n rí ti yín rò ẹ wò this is it. Months after giving repentant bandits Hilux vehicles, Zamfara governor donates Cadillac, other luxury cars to monarchs. Wọ́n fún àwọn bandits wọ́n fún ní Hilux kán lè máa fi operate. Àánú ṣe mí o. Ẹ wò this is another one. Tẹ́ ẹ bá ìtì rí gbọ́. This is another one. Mo fẹ́ mọ̀ọ́mọ̀ fún yín ní gbogbo ẹ̀jẹ̀ ní case mo lè má ráyè wá sí orí àtẹ́gùn over the weekend. Breaking. Panic as government kidnap many residents of low-cost estates in Kaduna. When did this happen? March 31, 2022. March the 31st, 2022. Let's quickly go through it. We will need to explain much. No much explanation tonight. Many people have been kidnapped from low-cost housing estates in Zaria, Kaduna State. Many people. Not 1, not 2, not 10, not 20, not 30, not 40. Ẹ jọ̀ọ́, kí làwọn ìjọba yín ń wò? Kí làwọn ọlọ́pàá ń wò? Kí làwọn soldiers yín ń wò? Níbo ni wọ́n kó wọn lọ? In dozens. Wọ́n kó wọn lọ in dozens. Ṣé flight ni wọ́n gbé wá tó wá fi kó wọn ni? Ní low cost estate. When we talk about estate ò kì í ṣe lé kan kò ń ṣe lé méjì. Ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá kẹ́ má rori yín kó tó di pé kíní ìṣẹ̀lẹ̀ sí yín. Kì í ṣe lé kan kì í ṣe lé méjì ni wọ́n pè l'estate. When we talking about estate, at least from 50 houses upward, 50, 100, 150, 200. Àwọn nǹkan tí wọ́n pè ní estate nìyẹn. Wọ́n wá lọ síbẹ̀. Wọ́n wá ransack gbogbo estate yẹn. Àwọn security men yìí ò lè débẹ̀. Tí wọ́n fi ṣe gbọmọ pé wọ́n máa ṣe operation yẹn fún hours. For hours. Okay, let's quickly go through it. Many people have been kidnapped from low-cost housing estates in Zaria, Kaduna State. Some gunmen on Wednesday stormed the estate and whisked away some residents of the estate. A source in the community who disclosed this to Sahara reporters on Thursday said many people were taken from the low-cost housing estate in Zaria. In our estate, a number of people's relatives were taken by kidnappers. Also, a flyer tagged "Pay for Low-Cost Zaria," cited by Sahara reporters, reads, "Low-cost area in Zaria of Kaduna State is under attacks by bandits right now. Gunmen raided low-cost housing estate in Zaria Wednesday night and abducted an unspecified number of persons." Ṣé gbọ́ káwọn ìjọba yín sọ̀rọ̀ nípa ẹ̀? Because they have their agenda. Kaduna is currently one of the most terrorized states in Nigeria. On Monday, a Kaduna-bound train was attacked by terrorists. 8 persons have been confirmed killed and 26 injured from the attack. Last Saturday, a large number of terrorists overran Kaduna airport, killing 1 person, and so on and so forth. So, ẹ sì jókòó kẹ́ máa campaign fún owó Nàìjíríà. Ní ṣe mí. This is another one. Just to confirm my point. Wípé àwọn people wọ́n ní ọwọ́ nínú nǹkan tó ń ṣẹlẹ̀. Just to confirm, to buttress my point. Breaking train attack. Military
refuses to bomb bandits hideout. El-Rufai, this is the governor of the state. Òun ló ń sọ̀rọ̀ yìí. Ìtọ́ni kí òkóbó yín bọ̀ kò ní bọ̀. Wọ́n ní pé kẹjà kẹgbà lẹ́yìn. Ẹ̀ ń rí Sheikh kan tó preach tí wọ́n sáàkì. Ẹ ti gbàgbé Sanusi Lamido. Wọ́n sáàkì ẹ̀ tán, wọ́n yọ lórí iyì, wọ́n di throne ẹ̀. Ẹni kó máa bọ̀ lẹ́kọ̀ọ́, ó ti dọba sí fún yín lẹ́kọ̀ọ́ ńsìn. Máa fọwọ́ ara yín ṣe ra yín ẹ̀yin òṣìkà wèrè ọ̀dàlẹ̀ tílẹ̀ máa dà yín tán láìpẹ́. The governor of Kaduna State, Nasir El-Rufai, has expressed sadness and frustration over the recent train attack by bandits. El-Rufai, according to point, disclosed that the Nigerian military knows the location of the bandits but has refused to bomb their hideout. Speaking on the incident, the fiery politician said, "We have enough intelligence for us to take action. The Air Force undertakes enough ISR, intelligence surveillance and reconnaissance, and the DSS has informants all over the place. We know what they terrorists are planning. We get the reports. The problem is for agencies to take action." Ẹgbọ́n statement yẹn o. Ẹgbọ́n statement yẹn o. El-Rufai ló sọ̀rọ̀ ẹ́ ṣé mi ò tí sọ̀rọ̀ sókè? Ayé wọn ò ní da tí n bá sọ̀rọ̀ sókè. We know what they, which is the terrorists, are planning. We know what they are planning. What are they planning? They are planning to take over the government in Nigeria. They are planning to kill all the indigenous people of the country. They are planning to take over their land. Torí yín bá pé, this is not a Yoruba man. This is an Hausa man. He's even a Fulani man. El-Rufai is from Fulani. Òun ló ń sọ̀rọ̀ yìí. Àwọn wèrè kan máa wá jókòó Sanwó-Olú, Shehu Makinde, Bàbá Agbégbẹ̀rìn, pupu for body. How are you? Shame. Jókòó síbì kan. Ọjà ń jó lẹ́kọ̀ọ́, ọjà ń jó nìbàdàn. Wọ́n ń pa àwọn èèyàn wa. Kò rí £1 fi sílẹ̀, kò rí nǹkan kan sọ. El-Rufai tó lòun ò lè bá drug baron ṣe. Wọ́n ló lọ gbé £50 million tó lọ fi dáàṣì wọn fún àwọn èèyàn wọn tí wọ́n ń bọ̀. Tó bá yẹ pé orí ẹ̀ pé, tó bá ṣe pé orí ẹ̀ ti kú. Pupu for body. How are you? Shame. Shame on you. We get the reports. Shatibo, affirmatively confirmed. We know what they are planning. We get the reports. The problem is for agencies to take action. Don't wait until they attack before you respond. The army should go after their enclaves to wipe them out. Let the Air Force bomb them. Tó bá jẹ́ àwọn gómìnà Yorùbá ló ń sọ̀rọ̀ ńsìn. Ẹ̀rọ wọn á sọ pé eléyìí ti gbà bọ̀dé. This one is from the north. Torí yín bá pé. Orí yín tó bá pé ẹ̀yin ọmọ Yorùbá ẹ dìde kẹjà fúnlẹ̀ yín. Ẹ̀rọ àwọn agbègbè tí mo kà ń sìn. Àwọn agbègbè tí mo mọ̀ọ́mọ̀ ká kí n tó bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn eléyìí fún yín kẹ́ lè mọ àwọn ibi tó ti wà. That is basically for Osun State, for Ogun State o. Tí Ọ̀yọ́ State máa gbìyànjú láti ṣe intelligent report lé lórí. Àgbé wá fún yín ẹ gbọ́. Àbí tí n bá lọ opportunity láti wá sórí àtẹ́gùn lọ́la, and if I'm not opportune ọjọ́ Monday lágbára Ọlọ́run then ẹ gbọ́ fúnra yín. No, Yoruba nation, non-negotiable. Before they were categorized as bandits, and if you bomb them, you would have issued with human rights organizations and international criminal courts and so on. But now, they have been declared terrorists by court. They can be legally killed without any consequences from international human rights organizations.
Oh, would they do that? Nah. Why? Because they are kinsmen. Yeah? Kinsmen ni wọ́n. Ẹni pa wọ́n. Ajá mo ti ẹ̀ fún lọ́mú. Ó mọ tó do ọ̀yà kì mọ́lẹ̀. He disclosed that Kaduna is currently in a state of war. Emoye headquarters security wings tó wà ní Nàìjíríà. Security wings tó wà ní Nàìjíríà pátápátá. Òun ló wà ní Kaduna. Tí headquarters wọn wà ní Kaduna. Yet they are operating freely without any resistance in Kaduna. Mélòó ní ti Lagos State, Ondo State, Ọ̀yọ́ State, Ọ̀ṣun, Kwara, àánú Kogi ló tiẹ̀ ṣe mí jù. Okun kéye, ọpẹ́ mi kọ elile. Ní òbòkú ẹ̀họ́, ìjìnlẹ̀ òbòkú ẹ̀họ́. Ó rí ọ̀dà tó bá yá ẹ mọ̀ bóyá òbòkí mẹ́họ́ àbí mẹ́họ́ bo. Ẹ mọ̀ bóyá irọ́ ni mo pa àbí kò ń ṣe irọ́. Wọ́n kókó ti ń yọ sí yín lára. Ẹ gbà á lójú pálípálí wà láì nígbà change ẹ ní dúró wò tán. We know where their camps are. Onierufai, so we know where the camps are. We know where they are. The SSS have their phone numbers. They listen to them and they give me the report. We know that they are planning. We shouldn't be waiting for them to attack. Why can't we go after them? The deadly train attack occurred on Monday, leading to several deaths and abductions. Several deaths. I want to say page 26. Several deaths and several abducted. Several adoptions. The development has been condemned widely, with many Nigerians calling for an improved security response. We are not requesting for improved security response, but we are requesting for our nation. We, the indigenous people of Yoruba, Odudua, whatever you called us, we are not calling for an improved security response, but we are calling for the Yoruba nation. This is another plan. Let's see. The appointed time for Uthman Fodio's dream is right now. This one came out March 27, 2022. March 27. Ẹ wá jókòó, ẹ̀yin ọba kan ẹ ṣì ń ta ilẹ̀ bàbá yín. Ẹ ń ta ogún ìbí yín gẹ́gẹ́ bí Ísọ̀ tó torí òkèlè kan tó ta ogún ìbí ẹ̀ àkàrà abolóúnjẹ kú àkàrà ogun. Ẹ ń ta ọkàn tó jẹ́ tọmọ yín. The then Sultan of Sokoto Danfodio has said that he saw his offsprings in years to come being requested to obtain visa permits before entering the southern part of the country. This is what we are trying to act on. And we must take this action now. Ẹ̀gbọ́n kan tó sọ, the then Sultan of Sokoto Danfodio had said that he saw his offsprings in years to come being requested to obtain visa permits before entering the southern part of the country. And by the special grace of God, this shall come to reality this year. It will come to reality this year, whether they like it or not. Every enemy of Yoruba nation shall be destroyed by the special grace of God. The Hausa Fulani has no ideals, no ambition, save such as sensual in character. He is a fatalist, spendthrift, and a gambler. He is gravely immoral and is seriously deceased that he is a menace to any community to which he seeks to attach himself. Lord Lugard, in a letter to his colleague Walter H. Lang on September 15, 1918. Ṣẹ́rí bí Lord Lugard tó jẹ́ pé òun gógó ló so Nàìjíríà pọ̀.
to amalgamate the southern part of the country and the northern part of the country. January 1st, 1914. Look at what he said. He was the one that joined us together. But look at the way he categorized them. Look at the way he qualified them. He said, the Hausa / Fulani people has no ideals, no ambitions, save such a sensual in character. They have no ambitions except as sensual in character. He is a fatalist, spendthrift, and a gambler. He is gravely immoral, and is seriously deceased that he is a menace to any community to which he seeks to attach himself. Said Lord Lugard. Shuwa Paro. Look at. And you are still sitting down there, dreaming that Nigeria is going to be better. Still praying for Nigeria. You are a dead man living. Under the circumstances of what has been happening in Plateau State, some people just have to die. Any society that refuses to be just and fair shall become a jungle where only jungle justice shall operate. Indeed, many majority of our killings were carried out in areas where there was strong government presence. Malam Saleh Bayero, Fulani leader and secretary, Sultan's farmer, cattle rearers, conflicts committee, boasting has he justified the massacre of the Birom people while protesting the arrest of the Fulani murderers in Plateau State of Nigeria, quoted in the Sun News of Friday, March 12, 2010. Sometime towards the middle of the second decade of the 1800 century, 1815 AD or thereabout, Uthman Dan Fodio was reported to have had a scary dream about his sultanate empire that he had just built. This dream was said to have saddened him that the empire he had spilled so much blood to build would only lasted 200 years as a courageous warrior that he was. Dan Fodio was reported to have summoned the will and interpret the dream to make this prediction about the future of his empire. And according to informed sources, as reported by Adewale Adeoye in the Nations of March 14, 2010, this fear of the realization of Dan Fodio's dream was what informed the hurried movement of the capital of Nigeria from Lagos to Abuja. The report said inter alia. The sources hinted that in the 1970s, northern leaders of Fulanings extracted had met and resolved that the capital of Nigeria be moved from Lagos to Abuja in anticipation of the prophecy of late Uthman Dan Fodio. He said the meeting was people propelled by the dream the Sultan of Sokoto then had that he saw his offsprings in years to come being requested to obtain visa permits from entering the southern part of the country. There are a number of deductions that could be made from above. Now, let's act upon that dream now. Upon that dream. Yes, this is what they are planning. They are planned. Although, it won't want to do for because any attempt for military to take over from the current Nigerian government, then the Yoruba nation will automatically emerge. This is not a threat. We're just saying the reality. We're saying what we know, and nothing can stop it. Yoruba nation will automatically be declared. Now, Adamu Garba, this is what he had to say. Governors are blaming the military
National Assembly called on the military. No show. Even the military are tired. We should be careful not to provoke them into taking over our democracy. We shouldn't push them to the wall. What have they done? Kí ló warrant láti fún wọn ní merit? Ẹ jọ̀ọ́. This governor should come out and tell us. He should come out and tell us. Kan tó warrant pé ká máa praise wọn. They have failed everybody. Both the masses and even the elites. Àwọn tó ní ìfẹ́ Nàìjíríà lọ́kàn. As far as I'm concerned, I love my nation, Yoruba nation, and I can do anything for my nation. Orílẹ̀-èdè mi ti dúró. Ẹ wo, designation of 6 individuals of their support for Boko Haram. That's going to be an article for another day. This one came all the way from America. Designation of 6 individuals of the support for the Boko Haram. That's it. There's another one. Terrorists sack Nigeria military base. Ìgbà tí wọ́n sack gọ́ọ̀mẹ̀ntì tí Taliban sack gọ́ọ̀mẹ̀ntì ní Afghanistan, apariwo ń gbà yẹn pé Nigeria is going to be the next target. Àwọn kan yín mú pé it will not happen. If something like this can happen, if it could happen to the military base, to your security personnel, these are the same soldiers tó ń lọ sí Liberia tí wọ́n balẹ̀ jẹ́ ń bẹ̀. They've been to Syria alone, Ekomong, and so many other countries in Africa tó ń lọ ṣe iṣẹ́ takuntakun. But right there in their home, they could not do anything to stop this terrorist. And you are expecting, I just don't know. I don't know how our people reasons. How our people reason. Some people think adiabatically. They think adiabatically. They don't seem to see something straight. They don't seem to see. I just don't know. I don't know. Wọ́n kàn lórí ni wọn ò rò, wọ́n lójú wọn fi ríran, wọ́n létí wọn fi gbọ́ràn, etí inú wọn ti fọ́ títà ti bàjẹ́. Àbí ó dẹ̀ ti di ni kí n pè é. Ojú ìta àtọjú inú wọn ti fọ́. Because of what they want to eat today. See, this is it. At least 11 soldiers, at least 11 soldiers, at least, at least, this is it. At least 11 soldiers were killed. At least 11 soldiers were killed after some terrorists locally duped as bandits raided a Nigerian military base in Powere village in Birnin-Gwari local government area of Kaduna State. Military base. Oh my goodness. A source who discloses to Sahara Reporter said the incident occurred on Monday. This article came out when? 3 days ago, April 5th, 2022. Still fresh. This is what they did to the military armored tank. This is it. They spend your money on ammunition, on armored tank, but they could not use this. Láti face our bandits, just for you to know that they have their mission. They bought Tucano from America, from US, but they could not use this. They know that aero fight is on our way. We know their base. We know where they live. And SSS, they listen to what they say. They know their plans. But they could not use this Tucano. Why did they buy it in the first place?
Why? Why did they waste your money on Tucano when they cannot use? They know pretty well that they're not going to use it to fight insecurity in the country. Why? They bought armor tank from Turkey. They bought ammunition from Turkey. But look at what happens. Look at it. Wọ́n kàn jókòó wọn láwọn negotiate Yorùbá. Ayé wọn ò ní dání. Kó jọba, kó jẹ́ ìjòyè, kó jẹ́ olórí, kó jẹ́ anybody tó negotiate ilẹ̀ Yorùbá. Wọn ò ní nísinmi láyé wọn. He said the bandits came in large numbers on motorcycle and engaged the troops in a battle that lasted for 2 hours before dislodging them. For 2 hours before they dislodged them. 3 members of the Kaduna vigilante group were also killed during the attack. A military signal exclusively obtained by Sahara reporters confirmed the incidents. The signal read, text, OP Dominion Storm Specials, Citrep, ASAT, kinikon, blah, blah, blah. Tango Oscar Papa. Tango Papa Oscar. I don't know. So that is it. These are the codes. On Monday, Sahara reporters had reported that on Monday, this is going to be the last article for tonight anyway. So on Monday, Sahara reporters had reported that the terrorists also stormed villages across Kakago and Kachia local government area of Kaduna State. Not only the military base, they went to villages and sacked the people living in the villages. They killed no fewer than 17 residents in the 4 communities after abducting 22 others around Agwamaji in Jere Kagako local government area of Kaduna State. This happened barely 24 hours after the Inspector General of Police, IGP Usman Akali Baba, visited the Kaduna-Abuja highway. Jerry, which shares a boundary with Tafa Sabon, Wuse in Niger State, is located in the ever-busy Abuja-Kaduna highway. A resident of Agwamaji, Shehu Bala, who confirmed the latest attacks, had said the incident happened around 11 p.m. on Sunday at night. And that is how they do. That's what they do. He said, the bandits who came in large numbers invaded some houses and whisked away 22 residents, including 5 women. My beloved Yoruba people, eri ayé àwọn ọ̀dàlẹ̀ lóde. They only fight for their pockets. They know pretty well that danger is around the corner. They know what is going to happen. Although wọ́n lè má mọ̀ to that kankan ṣe mọ̀ pé àwọn bíbí yìí bóyá màlúù tó ń jẹ gan ló tẹ̀ tí yí wọn lórí náà ti fi kó wọn lọ́pọ̀lọpọ̀. Authoritatively, wọ́n ti dead warrant wọ́n ti gba owó ikú ara wọn gan torí ìjẹkújẹ. Wọ́n ti kó wọn lọ́pọ̀lọpọ̀. Ayé wọn ti bàjẹ́. Àwọn wèrè dídìrín, ọ̀dẹ̀, ẹranko. Bẹ́ẹ̀ làwọn ọ̀dọ́ kan, àwọn afọ́jú ọ̀dọ́ kan darapọ̀ mọ́ wọn. Wọ́n ta ọjọ́ iwájú yín. Níṣojú ẹ̀mí yín báyìí wọ́n ta ọjọ́ iwájú yín ẹ ṣì sing praises of them. Some people can die for Tinubu. How did Tinubu start? How did he start? Where is he today? Where did he get his wealth? He has sold the whole Lagos state just because of money. Greedy human being.
ẹ̀yin ọmọ Yorùbá, some people may come out and say we want to negotiate, we want to give you a regional system of government. Turn it down outrightly. We need Yoruba nation. Let it go louder. Konifa. Let it get louder. Sign the petition. 5 million signatures. We need it. Ó ti ń lọ o. Ìtẹ́ rò pé kò ní lọ kò ní rìn. Ó ti rìn jìnnà. Orí wọn ti bàjẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí sign ẹ lọ bẹ̀rẹ̀ sí ní sign wàràwàrà. Ẹ̀yin tẹ́ ń pè mí pé níbo ni nọ́mbà dé. Mi ò mọ bí ti nọ́mbà dé o. Má béèrè nọ́mbà lọ́wọ́ mi o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Fi tóbi Ọlọ́run bá bẹ̀yìn. Kò bọ̀ mi lọ́wọ́. Mi ò mọ anything nípa petition, mi ò mọ anything nípa bí ti nọ́mbà dé. Mo kí n má sọ pé mi ò mọ anything nípa petition. Petition yẹn ó máa láòdù. Ẹ wá sọ fún Nigerian government, any attempts for the military to take over in Nigeria. This is the warning. You are planning it underground. Yes, you don't want to announce it, abi. Torí àwa tí ń pariwo. Should there be anything tó jọmọ́ military taking over in Nigeria? Yoruba nation has come to stay, whether you like it or not. By the time before this year runs out, you will be obtaining visa to get to Yoruba nation. That is it. The Fulani people. You will be obtaining visa if at all you will be allowed. If at all you will be allowed into our land, you must, isn't that must, obtain visa to come to the country. Yoruba is a nation. And you'll be monitored 247. 247. What did I say? Ṣé gbọ́ dáadáa? Ẹ̀yin Fúlàní tẹ́ gbọ́ Yorùbá, ẹ sọ fún àwọn èèyàn yẹn translate ẹ̀. Torí èdè wa ni tiwa. Tẹ́ni tẹ̀kísà ń ta tán. Ẹ gba visa kẹ́tí wọlé Yorùbá. Kò sí mímì kan tó lè mí. Padà sẹ́yìn. Ẹ sign petition yín. Ẹ sign ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ tún tútùkùtù káàkiri. Èèyàn kan ò lè wá from nowhere kó wá gba glory. Orí yín ti bàjẹ́. Orí yín ó ti ṣe kíni, ó ti gba grant. Gbogbo eléyìí tẹ́ ṣe. Glory yín mélòó lẹ ní, ògo mélòó lẹ tiẹ̀ ní gan-an. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question yìí lọ́wọ́ yín. Ògo mélòó lẹ ní, glory mélòó lẹ ní. Kí làwọn ìgbésẹ̀ tẹ́ ti gbé táwọn èèyàn fẹ́ wá gba glory ẹ̀? Ìgbésẹ̀ tẹ́ ti gbé níbi tẹ́ gbé ìgbésẹ̀ náà dé. Ẹ sọ, ẹ jẹ́ ká gbọ́ glory. Àwọn owó tẹ́ ń gbàjọ káàkiri tẹ́ kàn ń gbowó, ẹ ń gbowó. Ẹ̀yin ATM, ẹ̀yin tẹ́ wà ní Europe tó ń pè ATM ni wọ́n ń pè wá. Ẹ jẹ́ ká ṣọ́ra ká la ojú wa. Owó olówó lẹ́kàn gbà kiri, ẹ̀ ń kó bàbá oníbàbá sí yọ́yọ́, ẹ̀ ń jẹ́ káwọn ọ̀pọ̀lọ́ tí ò ṣe kíní kan kó máa ságìrì sí bàbá lára. Ẹ̀ ń lẹ́ kó ẹ̀rẹ̀ yí bàbá lára náà. Tó fi ń sọ òṣì ọ̀rọ̀, àwọn tí ẹ kó sì wà lábẹ́ ìyá wọn kó máa mú ọyàn tó mú òtí ìdá lójú wọn máa bú bàbá, a máa fi bàbá oníbàbá máa fi ṣe ẹ̀yẹ. Ṣé bàbá lè jẹ́ bàbá yín? Kẹ́ máa fi bàbá ta yín, kẹ́ máa fi pa mídì. At his age, ó sì fi ara ẹ̀ jìn. Papa could not live in his house anymore. Ó wá dẹni tó lọ live tó lọ exile because of his fatherland, because of you, because he loves his people. Wá sọ pé ẹnìkan gba glory wo lẹ ní ẹjọ́ torí Ọlọ́run? Kí ló go tẹ ní? Kí ni lárí tẹ ní láàrin láti bí 20 years 30 years ẹ ti ń ṣe ọ̀rọ̀ Yorùbá tẹ́ ẹ̀rí bí kankan gbé sí láti 2 years gbogbo tá a ti ń pariwo tí òde ẹ̀wà aréyàn kan tó jáde tó lóun fẹ́ ràn wá lọ́wọ́ ẹ̀wà ló fẹ́ gba glory. Ẹ̀yin èèyàn mi, ẹ sign petition yìí o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ sign petition yìí. Tó bá dẹ̀ tún ní ẹnikẹ́ni tó tún jáde pé ọ̀nà báyìí ni, ṣùgbọ́n ẹ la ojú yín o, ojú bá farabalẹ̀ arímú. Tí ojú bá farabalẹ̀ arímú. Àwọn tí wọ́n ń dìtẹ̀ káàkiri yẹn, àmọ́ bí tí petition lọ, àmọ́ bó ṣe gbé kalẹ̀, ta ló contact wa, they are working for the politicians. Delay tactics ni wọ́n ń lò so that ẹ lè wọ election year which is 2023. And we cannot wait anymore. Wọ́n ti gbogbo plan wọn, wọ́n ti finalize ẹ̀.
but thank God pé àwọn ẹni tó Ọlọ́run gbé dìde Ọlọ́run kàn gbé wọn dìde from nowhere gba àwọn tó ń gbé dìde kò sẹ́ni tó béèrè owó lọ́wọ́ anybody. Mama did not ask you he didn't ask anybody to contribute a dime. Ibi tó bá wù ló lè gbé petition lọ, but at the end of the day wọ́n sì gbọ́ wọ́n máa já àbọ̀ fún wa, kì í ṣe báwọn kan ṣe sign tí wọ́n jábọ̀ fún wa náà. Wọ́n máa jábọ̀ fún wa àwọn tí wọ́n sọ pé àwọn gbé petition sílẹ̀ kíní kan kò lọ, ẹ jẹ́ kí wọ́n sọ ibi tí wọ́n gbé lọ, kán sọ fún gbogbo ọmọ Yorùbá. Kí ni response wọn bí tí wọ́n gbé lọ, kí ni outcome ẹ jọ̀ọ́. Kán wá sórí atẹ́gùn kán wá sọ fún wa àwọn tó ń tako nǹkan tí ìyá oníyà gbé dání àti nǹkan tí bàbá gbé dání. Àwọn kan láwọn wọ́n encourage bàbá, wọ́n advice bàbá ò gbọ́. Ọ̀rọ̀ lónà ẹ wo ẹ̀yin èèyàn mi ẹ ṣé gan, God bless you. Bẹ́ẹ̀ ni ara ta wọ́n. Sign the petition. Ẹ má wàá gbàgbé Konifa, àwọn ọmọ Yorùbá fẹ́ lọ represent Yorùbá nation ní Konifa, Yorùbá national team. The first match tí wọ́n kọ́kọ́ gba máa launch ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yẹ́ ẹ rí. The first ever match tí Yorùbá nation kọ́kọ́ gbá láyé, wọ́n na Southern Sudan 3-0, resounding 3-0. 1, 2, 3-0. Bí tí Nàìjíríà ti ń ṣe yamayama, tí Ghana ti lọ́nà tó ti ń já ránkì wọn, Liberia gan náà wọ́n dánwò. Tó máa pàdé Cape Verde báyìí kán máa gbàdúrà ní pé Cape Verde, and what's the population of Cape Verde? Kí ni population wọn sí Nàìjíríà? Bí táyé wọn ti bàjẹ́, táyé wọn polúkúrú muṣu. Please, my beloved Yoruba people, bẹ́ẹ̀ni Treasure Road ẹ ṣeun sàn, wọ́n ní ẹjọ́ the Nina's petition, I did not see the outcome. Wọn kò sí outcome, they are working for Nigerian government ni mò ń sọ fún yín sà. Ẹ sọ fún wọn wípé níbo ni wọ́n gbé petition wọn lọ, kó wọ́n sọ outcome petition, kí ni wọ́n sọ fún wọn bí tí wọ́n gbé lọ, kọ́ sí ibi tí wọ́n gbé lọ gbogbo ẹ̀ lárí. Kí ni nǹkan tó kọ sínú ẹ̀, gbogbo nǹkan tó kọ sínú ẹ̀ tẹ́ ẹ rí níta yẹn, nǹkan ni wọ́n kọ sínú ẹ̀ nínú o. Camouflage ni wọ́n fi yẹn ṣe fún yín, camouflage lásán ni wọ́n fi yẹn ṣe. Wọ́n ní ẹnìkan ọmọ Fúlàní kan tó wà ní United Nations olóńgbẹ́sẹ̀lé, ìyẹn ò tiẹ̀ ní ẹni tí ń ṣe, kò rí ti yín rò rárá, ṣẹ̀rẹ́ àwọn yìí they are working for Nigerian government. Àwọn tí ní wípé tẹ bá ń gbé petition lọ sí United Nations lọ anywhere, wọn àwọn òyìnbó wọn mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ náà, kọ́ máa fi ẹ̀kọ́ tọ́ná fún wa, wọ́n mú gbogbo nǹkan tó, gbogbo àwọn tó corrupt kátà gbogbo wọn ni wọ́n ní list wọn dání. Wọ́n á kọ́kọ́ wò wọ́n ná, ṣáwọn tó ṣiṣẹ́ fún gọ́ọ̀mẹ̀ntì lélẹ́yìí. So you cannot expect kọ́ sọ pé àwọn fẹ́ gbé ìjọba fẹ́ni tó corrupt. They know them inside out. So wọ́n wá lọ wá dé wá ní wọ́n dá wọn lóhùn. Gbogbo àwọn tí wọ́n ṣì ń lọ kò sẹ́ni tó kọ pé ilẹ̀ Yorùbá fẹ́ dúró àbí ilẹ̀ Ìgbò fẹ́ dúró. Kan tí wọ́n sọ ni pé àwọn fẹ́ máa control economy wọn. Ṣé Amẹ́ríkà tó ti sọ 2015 wípé Nàìjíríà máa ó máa fọ́? Ṣé rò pé wọn ò mọ nǹkan tó ń ṣe ni? Ṣé mo play bíbá ìlànà? Mo play bíbá ìlànà náà. So fídíò yẹn gan ṣì wà bí mi tí gbé kúrò ńbẹ̀. Wọ́n sọ pé Nàìjíríà máa fọ́. This is it. Again, the purpose of this event is to try to make sure that the Congress of the United States, the administration, this country, our friends and allies around the world, and not least, of course, people of goodwill in this country and elsewhere, are on notice that Nigeria is at risk of disastrous collapse. That the forces that we've just been talking about are in the process of taking down country. This video came out 2015. In the process of taking down. They know what they're doing. But they have one tí olóòótọ́ èèyàn tó máa fa ìjọba lé lọ́wọ́ ni. Torí gbogbo àwọn tẹ́ ń wò gẹ́gẹ́ bí olórí yín, gbogbo wọn pátá, they are all corrupt. Gbogbo àwọn tí àwọn kan tó sọ pé àwọn tira wọn sọ́jà, ó lè ní gbogbo wọn. So ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ Yorùbá rere tẹ́ fẹ́ kílẹ̀ Yorùbá dúró,
sign this petition. Ẹ jọ̀ọ́. We are moving out this year by the special grace of God. Ìgbésẹ̀ ń lọ, ó dẹ̀ ń lọ, àwọn tí wọ́n ṣiṣẹ́. Má wá béèrè lọ́mọ torí mi ò sí lára wọn o, because mi ò tó ṣe ọmọ kékeré ara mi. Kí lọmọdé mọ̀ ju wípé kó jẹun, kó sùn, kó jí, kó fọmú ìyá ẹ̀ ṣeré. Ọmọ kékeré ni mi ò mọ̀. Mo ṣáà mọ̀ pé ó dẹ̀ dá mi lójú ni pé àwọn tó ń ṣiṣẹ́ wọ́n ń ṣe iṣẹ́ takuntakun, wọn ò sùn wọn owó. Kọ́lọ́run wá fi sẹ́yìn wọn, káwa náà wá fi sẹ́yìn wọn by signing this petition. Ẹ ṣeun púpọ̀. A ní jù báyìí lọ lónìí, ẹ̀yin èèyàn mi. Oníyàn ṣeun, ọlọ́ka ṣeun. Ẹ̀yin tí treasurer, why not come give us feedback? Yeah, people. Fire will consume them and their group of disastrous entity. Amen. Bàbá mi Dayọ̀ Ògúnlẹ̀yẹ rẹ́rìn ní bẹ́ẹ̀ ni kò sí tọ́mọdé mi mọ̀. Yóò pé kó jẹun, kó sùn, kó jí, kó fọmú ìyá ẹ̀ ṣeré. Ó tán, kò jù bẹ́ẹ̀. Kọ́tà ọmọdé mi mọ̀ nìyẹn. So, ẹ̀yin èèyàn wa, ẹ sọ fún NINAS kò sí nǹkan tó ní í ṣe pẹ̀lú Yorùbá nation. Yorùbá kọ́ ló gbé NINAS yìí. Àwọn Ìgbò ló ní NINAS kó má yẹnu sọ̀rọ̀ Yorùbá. Àwọn wèrè kan náà tó ń dẹ̀ tún tẹnu bọlẹ̀ káàkiri àwọn ọmọ kinní kan igbá kan àwo kan. Wọ́n fẹ́ mọ̀ dé abájọ ni they are working for the government. But wọ́n ti fail by the grace of God. Tá a bá lè wá lọ́la wá, tá a bá dẹ̀ ní wá, tá a bá dẹ̀ lè wá lágbára Ọlọ́run by Monday. Ẹ jọ̀ọ́, ẹ lọ sórí Ìjìnlẹ̀ Media and Entertainment. Orí YouTube is another channel of ours. Go there, please. Subscribe to the channel. Ibẹ̀ láti ń sọ àwọn àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, àwọn eré ìdárayá, ìròyìn eré ìdárayá lọ́lọ́kan òjọ̀kan. Ibẹ̀ ni a ti ń sọ. Lọ́jọ́jọ́ ìsinmi ni a máa ń ṣe ètò òwe, ìtumọ̀ àti lílò ní abala àṣà ilẹ̀ Yorùbá. A pè ní kéńgbé èdè. Ibẹ̀ láti pa òwe, a sọ ìtumọ̀, a dẹ̀ tún sọ lílò. Iṣẹ́ àmúrelé kan wà tí a fi sílẹ̀ ń bẹ̀. Èyí tí ẹ wà ní location ilẹ̀ Yorùbá tí ẹ jẹ́ ọmọ Yorùbá tòótọ́, ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ dáhùn ìbéèrè ẹni tó bá gbà á nígbà tí a bá wá sí orí ètò ní ọjọ́ ìsinmi ọjọ́ Sunday ọ̀túnla yìí. Ó ti di ọ̀la lọ́dọ̀ wa ń sìn. Ó máa láǹfààní láti jẹ ẹgbẹ̀rún 2 náírà kó fi ra data sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Ẹ jọ̀ọ́, Ìjìnlẹ̀ Media and Entertainment, go there and subscribe. Ẹ má gbàgbé náà kẹ́ ẹ má bá wa subscribe sí orí platform yìí. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe o. A nílé jù báyìí lọ lónìí títí di ìgbà míì tí ẹlẹ́dàá adẹ́dàá àwọn aṣẹ̀dá tí ó fi ọwọ́ sí tí a tún máa pàdé. A wà nílọ ìlọ ẹja tí kò dé inú ibú, a nílọ ìlọ kọ̀ǹkọ̀ tí kò dé ìsàlẹ̀ odò. Ẹ̀dá tó bá wá ní a ò ní dé, òun náà ni a ò ní dé bá o. Orúkọ tèmi kò tí ì yí padà, Ìjìnlẹ̀ Marcus apèdègbà yìí gbogbo ilẹ̀ Turkey. Guru Maharaja adẹ́rìn pòṣónú ló ń dágbére fún yín pé ká sùn láyọ̀, ká jí láyọ̀, ó dàárọ̀. Education, entertainment,
and information. Ijile FM is a station to listen to. Ijile FM, Istanbul, Turkey. Yorùbá ní mi tọkàntọkàn ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mi tọkàntọkàn ọmọ Odùduwà ni mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ a jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation. Òmìnira làwa ń fẹ́. Gbégbé gbé kájọ gbé láwọn fi délẹ̀ ìlérí. Gbégbé kájọ gbé láwọn fi délẹ̀ ìlérí. Olórin ẹ̀sìn orí àǹdè mọ̀túndé omi balẹ̀ á nípa o mi ò kí n kọrin lásán orin ọ̀tẹ̀ yìí nítumọ̀ òmìnira ló dálé lórí ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní tèyí mi ò bọ́rọ̀ ẹ̀sìn wá rárá àìlásọ lọ́rùn pàkà sówó lápérò fáwọn kan wọ́n fẹ́ máa tẹ wá mẹ́rẹ̀ o Yorùbá ẹ jẹ́ agbọ́n Odùduwà nation ló bá wa Yorùbá pátá Yorùbá ti lé 70 million wà lè dá dúró kíkálukú sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká béèrè tá ó jẹ́ àìṣẹ́rú ẹ má sọ wá dẹrú ṣe ti gbọ́. Solidarity forever, solidarity forever, solidarity forever, we shall always fight for our rights. Yorùbá ní mi tọkàntọkàn ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mi tọkàntọkàn ọmọ Odùduwà ni mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ a jọ fìmọ̀ ṣọ̀kan. Òmìnira làwa ń fẹ́. Gbégbé kájọ gbé láwọn fi délẹ̀ ìlérí. Gbégbé kájọ gbé láwọn fi délẹ̀ ìlérí. Lórí Yorùbá nation ọ̀pọ̀ ìyapa ẹnu. Àwọn kan ní ká lọ, àwọn kan ní ká má lọ. Àwọn tó ní ká lọ kí ni wọ́n rò kí ni wọ́n rí. Wọ́n lóhun ló pè wá tí a ò fi ní jẹ wá mọ́. Àwọn tó ní ká má lọ èrò tí wọ́n ní pé tọ́bákun àtàbálọ̀ ò ṣe ta ni ó so lórí láàrin àwọn Yorùbá ṣe ìyẹn ò tún nídògún èrò tèmi nẹ́kọ̀ọ́ orí àìdè akọrin tọ́bákun àtàbálọ̀ tábà lè fìmọ̀ ṣọ̀kan òun ló máa pé wá jù tá ò bá fìmọ̀ ṣọ̀kan ó máa fìyà jẹ wá gan ó máa fìyà jẹ wá gan tá ò bá dé tún wá lọ tá ò tún fìmọ̀ ṣọ̀kan bàbá ń parí ìyá ní Yorùbá ẹja lórí Yorùbá ní mi tọkàntọkàn ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mi tọkàntọkàn ọmọ Odùduwà ni mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ a jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation. Òmìnira làwa ń fẹ́. Gbégbé kájọ gbé láwọn fi délẹ̀ ìlérí. Gbégbé kájọ gbé láwọn fi délẹ̀ ìlérí. Àwọn tó jà fáwa Yorùbá ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán kájọ délẹ̀ ìlérí. Gbogbo bá nílẹ̀ Yorùbá ẹ fìmọ̀ ṣọ̀kan ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán kájọ délẹ̀ ìlérí. Ìbà Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ mọ̀mọ́ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán kájọ délẹ̀ ìlérí. Chief Sunday Igboho ṣàkú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán kájọ délẹ̀ ìlérí. Gbogbo South Governor